Thank you, Father. Father, we surrender ourselves at your feet, both the speaker and the hearer. Lord, teach us your word. Open our hearts, open our mind, open our ears. Give us the heart to receive your word and the mind to understand it and the ability to live by your word and not be the hearer or the speaker alone. Thank you, Father. For in Jesus' mighty name we have prayed. Amen. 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 Jesus. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Amen. Is strategy for evangelism and soul winning. Strategy. Yorùbá meaning of strategy. Àwọn ọ̀nà sí ìhìn rere àti ìjèrè ọkàn. Àwọn ìgbésẹ̀ tó dára tí a lè gbé, strategy. Àwọn ètò àti ìlànà. Ẹgbẹ́ ti sìn. Àwọn ìgbésẹ̀, àwọn àmúyẹ ìgbésẹ̀ tí ènìyàn lè gbé láti ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìjèrè ọkàn àti ìhìn rere. Also, we are coming up with two topics: strategy for evangelism and soul winning. Amen. Matthew 28, verse 18 and 20. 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 Only, and when 18 and 20, and Jesus came and spake unto them, saying, all power is given unto me in heaven and in earth. Matthew 28, verse 18, then again then Matthew 28, 18 to 20, Mark 16, 15 to 18. Checking Teswaju? Huh? Okay. Kani Yoruba Tabaturi. Hosea 1, it says, it makes them to understand that there is no other power that is left that has not been given to him. Ó jẹ́ kó yé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn wo làwọn ọmọ ẹ̀yìn tó ń bá sọ̀rọ̀ báyìí, àwa. Ó jẹ́ kó yé wa pé kò ságbára kankan níbi kankan. Èrè tó jẹ́ kí ó sọ̀rọ̀ bí lẹ́ẹ̀kan yẹn nìyẹn. Pé irú àkókò báyìí, àwọn èèyàn máa wá agbára káàkiri, wọ́n máa wá ààbò káàkiri, àwọn kan máa wá bí àìsàn yẹn, oògùn tó ń lè ṣe, wọ́n darí kan tó ń lè ṣe, àti àgbélépọ̀tà tó ń lè ṣe, tí irú àìsàn yẹn òfin ní ṣe kí ni o, tí òfin ní kàn wọ́n. But nírú àkókò báyìí Jésù jẹ́ pé ọ̀pọ̀ gbogbo agbára ní ọ̀run àti ní ayé láti kí ni o, láti fò. So you see, this is the time that people need the word of God. Hello. Ṣé kí n máa sọ̀rọ̀ bí lọ? Now, ẹ rí i pé there are keywords here. Jesus made it clear that all power is of all power. Yorùbá ní gbogbo. Tó bá ní gbogbo, ó mì pé kò ṣẹ́kù síbì kan. Fún mi ní gbogbo. Ó mì pé má ṣẹ́ kankan kù síbì kan. Fún mi ní gbogbo ọsàn tó wà ń bẹ̀ yẹn. Ó mì pé ẹyọ kan ò gbúdọ̀ ṣe kí ni o, ò gbúdọ̀ dín. Àbí? Ó wá ń sọ fún wa pé ẹ wo, ẹ lọ fọkàn yín balẹ̀, gbogbo agbára ní ọ̀run àti ní ayé láti fi fún mi. Ó mì pé kò ságbára kan tẹ́nìkan fẹ́ sà láyé yìí, ó ti wà lọ́wọ́ Jésù. Kò sí agbára kan tẹ́nìkan fẹ́ sà ní ọ̀run, ó wà lọ́wọ́ dání. Ẹ̀dẹ̀ wá wò ó ní kò sẹ́nikẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ ẹni tó lágbára nìyẹn. So we need good understanding of the power. Ẹgbẹ́ tẹ̀ ń sìn, ìdí tí mo fi ń tẹ àfi láti kọ́ ẹ̀kọ́ yìí ni pé a lè wà níbòmíì kẹ́nìkan béèrè pé ṣé ẹrù pàgbára kan wà ní lọ́wọ́ ẹnìkan
àmọ́ bí tágbára wà ẹgbẹ́ tọ̀rọ̀ mi sì irú ìdáhùn tẹ́ bá fẹ́ nìyẹn ni pé kò sí agbára níbi kankan bí kò ṣe lọ́dọ̀ Jésù. Tálẹ́ntì lágbára Jésù, Ọlọ́run ló ní gbogbo agbára ẹgbẹ́ tẹ̀ sí yẹn. Then number two tó wà bẹ́ẹ̀ ni pé in heaven and in the earth. That's verse 18. All powers in heaven and in earth. Ní ọ̀run àti ní ayé. Mo láì bá ìgbà yìí kò sọ pé in heaven and on the earth. Ẹgbẹ́ tẹ̀ sí yẹn. Ó ní in heaven and in the earth. Ní ọ̀run ní ayé. Ẹgbẹ́ tẹ̀ sí yẹn. Àádọ́rùn rí. But Bíbélì jẹ́ pé yọ pé ọ̀run tóbi ju ayé yìí lọ. Àbẹ́ẹ̀kọ́ ọ̀run dára ju ayé yìí lọ. Ọ̀run lógo ju ayé yìí lọ. Kò sóhun tá a rí nínú ayé yìí èyí tó jù bẹ́ẹ̀ lọ ló wà lọ́run. Àbẹ́ẹ̀kọ́ tó bá rí kíní mọ́tò yìí ló dáa jù, tó bá dé ọ̀run wàá mọ̀ pé street tó dáa jù in my life inú ẹ̀mí ni mo ti kọ́kọ́ máa mọ̀ in life pé Paris is the most beautiful city. Ẹgbẹ́ rẹ̀ sì yẹn I think it was 1985 mo lọ nú ẹ̀mí nígbà yẹn 1985 no 1988 lọ nú ẹ̀mí. Now nínú ẹ̀mí yẹn mo wá rí mọ̀ wípé wọ́n wá mú mi lọ káàkiri àwọn cities in the world. Ẹgbẹ́ rẹ̀ sì yẹn I was taken to Rome, I was taken to Jerusalem. Ìgbà tí mo wá lọ sí Jerusalem ní 2010 mo wá rí wípé mo ti rí kíní rí, ó wá dàbí pé mo ti débẹ̀ gangan rí. Ẹgbẹ́ tẹ̀ sí mo kàn rẹ́rìn ni pé God, this is just the fulfilment of the scripture in my life. Ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run Bíbélì òní lè tí mo wé. Ẹgbẹ́ tẹ̀ sí it was there I got to know Adélu yẹn everywhere neat. Ó lè rí ẹ̀pẹ̀ níbi kankan gbogbo ẹ̀ neat. Àwọn ibìkan wà tó ṣe pé wọ́n fi tiles, but tiles wọ̀n yẹn gold ni wọ́n fi tẹ́ gbogbo àwọn ọbẹ̀ yẹn. Wàhálà àwọn ọmọ Nàìjíríà ní tó wà ní Paris wọn ò nílé tó ń gbé inú gọ́tà ni wọ́n ń sùn because the gutter is so neat. Tójò bá dàbẹ̀ ni pé òjò rọ̀ tó tóbi ń gbabẹ̀ kọjá nísìnyí wọ́n á kó nǹkan wọn á gbé báàgì wọn kò ní gùn ọ̀ lẹ́rù. Ẹgẹ́tẹ̀ nísìnyí mobile bag ni ẹgẹ́tẹ̀ dáhùn á gbé wọ́n ti mọ bó ṣe ń jẹ take care ara wọn. Tójò bá rọ̀ after 30 minutes tójò rọ̀ gbogbo àgbàrá kan èrè omi kankan nílùú Paris, the whole of the city of Paris ẹ lè rí omi kankan láti ọ̀tẹ̀ tí ń gbọ́ erosion across the world. Ǹjẹ́ ẹ gbọ́ erosion ní Paris? No, you can't hear it. Ó lè ṣẹlẹ̀ láwọn ọgbọ̀n mi o, but kì í ṣe ní Paris because the city is so well laid, is so well decorated, is so well built. Ẹgbẹ́ tẹ̀sí. But to the glory of God, we thank God for His presence. We thank God for His goodness. Though there are other cities that are more beautiful now than the Paris. But ibi tí a ń lọ níbẹ̀ ni pé ó jẹ́ kó yé wa pé ọ̀run dáa jù bẹ̀ yẹn. Àbí ó ní àwọn ojú ọ̀nà lọ́run. The streets in heaven are laid of what? Of gold and precious stones. Amen. Amen. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa pé ilé tó dára jù Nàìjíríà nísìnyí wọ́n máa fẹ́ máa sọ̀rọ̀. But ẹ jẹ́ kí n sọ fact fún mi pé àwọn ilé individual wà ní Nàìjíríà lé ní nísìnyí tó dára jù lásòrò lọ. Tí ìdajì kan tẹ́ ẹ̀rìn lásòrò kẹ́ ìfá ẹ̀ tẹ̀lé rí mi nínú ilé yẹn níbi tó máa fáyìn tó. But ibi tí mò ń lọ ni wípé ní ìjẹ́ fún mi wá pé all powers in heaven and on earth, gbogbo agbára ní ọ̀run ẹ jẹ́ kó steady lọ ní ọ̀run àti ní kíni o àti ní ayé. Amen. Amen. Then ní verse 19, this is where evangelism now take place. Only go. Kí ló sọ? Nítorí náà ẹ lọ bàbá mọ́mí náà ká jù wọn. Nítorí náà
ẹ ṣe kí ni o ẹ máa kọ́ ẹ orílẹ̀-èdè lọ ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo ṣe rí when you are evangelizing you are teaching when you are winning soul ẹ get it you are converting ẹ get what I'm saying and that's why when you are going out teaching the word of God you are evangelizing them evangelizing the world the art of moving as you might get will get there ẹ get what I'm saying but tẹ́ bá wo bíbá yìí 19 verse 19 Matthew 28 verse 19 go ye therefore and teach all nations baptizing them in the name of the Father the Son and the Holy Ghost now in verse 20 yẹn only teaching them to observe all things at this level ẹ get what I'm saying you have been able to win their soul. Now it's now urging you to teach them teaching. You know what I'm saying? So the work of soul winning is not it's not the work of one day. It's a continuous exercise. Continuous work exercise. Mo ti lọ conference rí tó ṣe pé gbogbo nǹkan tí wọ́n kọ́ máa kàn wá síbẹ̀ yẹn wọ́n pè ní Cassidy Reverend Cassidy ní Jos gbogbo nǹkan tó kọ́ níjọ́ yẹn ṣe ló dàbí ẹni pé mi ò tí ka Bíbélì rí very strange to me very new to me very refreshing to me ọ̀rọ̀ mi wá dàbí ọmọ tuntun mo wá rí ara mi bí ọmọ tuntun tó ń ṣẹ̀ṣẹ̀ bí tó ń gbé sínú ṣọ́ọ̀ ní ọjọ́ yẹn kí ló fà á ni wípé àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ ó jẹ́ ọ̀rọ̀ tó ṣe pé ó ti kọjá àwọn ọ̀rọ̀ tí mo ti gbọ́ rí ó jẹ́ káwọn ọ̀rọ̀ tí mo ti gbọ́ tí ò yé mi tẹ́lẹ̀ ó yé mi ó jẹ́ káwọn ọ̀rọ̀ tí mo ti gbọ́ tẹ́lẹ̀ tí mi ò rí mi sí nínú ẹ̀ mo rí mi sí nínú ẹ̀ ó jẹ́ káwọn ọ̀rọ̀ mi tí mo ti mi ò tẹ̀ ká kún ọ̀rọ̀ ó jẹ́ kí n ní oore ọ̀fẹ́ láti rí wípé àṣé ó ní èmi nínú táwọn Yorùbá pè ní olókìmí ó ní kí ni o olókìmí nínú. Praise the Lord. Praise the Lord. Hallelujah. So when we know all these things, it helps us to grow. It helps us to do what? To grow. Only teaching them to observe all things. Kọ́ wọn láti kíyèsí ohun gbogbo whatsoever I have commanded. Jẹ́rí a ò lè mọ̀ ju ìlànà tó ti fi kélẹ̀ fún wa. You cannot know more than God. You cannot know more than Jesus. You cannot know more than the Holy Spirit. And that is why the Holy Spirit is the third person in the Trinity and knows all things. You hear what Jesus said? He said, when the Holy Spirit comes, he shall teach you all things. Yóò kọ́ yín ní kíni ohun gbogbo tó yẹ ká mọ̀. Ìgbà mi tọ́lọ́ mi bá ọ̀rọ̀ mi bá ń jáde ní wàásù, mà begin to ask myself, níbo lọ̀rọ̀ yìí ti ń jáde? How did I go to know these things? Ìgbà mi ò lè jẹ́ pé náà bá ṣe kẹ́kọ̀ọ́ ẹ̀ ní àwọn nǹkan méjì máa ká jáde yẹn, èmi náà ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ for the first time. But I now find out that the word is already living inside me. But until it is being evoked out, it is not in use. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. It's over fún wa ní ìdánilójú kan. I am with you always. Èmi wà pẹ̀lú ní ìgbà gbogbo. Now, let's go into our lesson. The word strategy means a plan designed to achieve a long-time aim. What is strategy? Kí la ń pè ní strategy? Strategy ni ìlànà láti ṣàṣeyọrí ohun tó gùn níwájú. Planned design. A plan. The word strategy means a plan design. A plan what? A plan design. To achieve a long time aim. To achieve a long time aim. Like a long time, a design, a plan design. Ètò ìlànà
ẹgbẹ́ tẹ̀sìn láti ṣe àṣeyọrí síwájú nípa ìlépa ẹni. Fún àpẹẹrẹ, yes, a máa lọ sí Ìbòròpá ní ọ̀la. Program tá fẹ́ bẹ̀rẹ̀ ní Ìbòròpá yẹn a máa ṣe fóṣù 6. Bá dẹ̀ ṣe máa lọ ní strategy ni o, a fẹ́ strategize. Mọ́mì kínní àti mọ́mì kejì, ẹnìkan mú apá ọ̀tún, ẹnìkan mú apá òsì. Mọ́mì Dámì pẹ̀lú mọ́mì Agùnlóyè, mọ́mì àti Ọdún pẹ̀lú mọ́mì Ọ̀kẹ́. Àwọn á lọ sí òkè Ìṣá, àwọn kan lọ sí òkè Ìgbàgbọ́. Ẹgbẹ́ tẹ̀sìn ẹ̀ mú láti ilé àkọ́kọ́, níjọ́ àkọ́kọ́ ẹ̀ mú ilé kìíní, ilé kejì, ilé kẹta, ẹ̀ dúró bẹ̀. Lọ́wọ́ ọ̀tún ilé kìíní, ilé kejì, ilé kẹta, ẹ̀ dúró bẹ̀. Àwa tá a kù, Pastor Henry àti ìkejì wọ́n á lọ síwájú ilé Olúbòròpá ọ̀fù Bòròpá. Wọ́n mú ilé wọ̀nyẹn lẹ́yọ kọ̀ọ̀kan láti ìbẹ̀rẹ̀, ilé kìíní, ilé kejì, ilé kẹta, but ilé ọba ni wọ́n á ti dúró. Kí là ń ṣe yẹn? À ń strategize. Kí ni strategy tá à ń ṣe yẹn? Ni pé a fẹ́ gba ìlú yẹn, àbí? But ibi tá a ti máa bẹ̀rẹ̀ ní, nígbà tó bá ráwọn kan níbẹ̀rẹ̀ ìlú lọ́tún, tó ráwọn kan níbẹ̀rẹ̀ ìlú lọ́sì, tó ráwọn kan níbi ilé ọba, tó ráwọn kan níbi ọjà. Ṣé mọ̀ pé wọ́n á ti wò pé ó dàbí nípa àwọn pípò yìí wọ́n jọ wà papọ̀ ni, àbí? Kí ló máa ṣẹlẹ̀? Àwọn máa mú bọ̀. Ẹni tó ń bọ̀ láti mú ilé ọba, wọ́n á pàdé pẹ̀lú àwọn tó ń bọ̀ láti ìbẹ̀rẹ̀ ìlú. Ẹni tó ń bọ̀ láti ibi ojú ọjà, wọ́n á pàdé láàrin àwọn tó bẹ̀rẹ̀. Àwọn tó wà níbi ọjà yẹn, wọ́n á mú àárín àdúgbò ọjà yẹn, àwọn àjọ pàdé ní bóyá ìgbà yẹn á ti wá máa lọ bí oṣù kẹta. Abẹ́ẹ̀kọ́ pé àwa ṣe ìsọjí ìwọ̀n wa. Tẹ̀rọ pé nísìnyí àwọn èèyàn ti mọ̀ pé ẹ ti ṣáájú lọ, àbí? Nísìnyí nígbà tí ìsọjí tàwọn ọmọ bá bẹ̀rẹ̀ nísìnyí, á wá rọrùn pé a ti fẹ́ bẹ̀rẹ̀ ìsọjí tà sọ́jọ́ sí o, a ti fẹ́ bẹ̀rẹ̀ ìsọjí tà sọ́jọ́ sí o, a ti fẹ́ bẹ̀rẹ̀ ìsọjí tà sọ́jọ́ sí o, gòrògòrògòrògòrò. Of course, ara strategy yẹn ni pé nígbà tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìsọjí tà sọ yìí o, a máa lu go táyé lè fún wa nù lé tá a máa bá wa dùgbò yẹn níjọ́ náà. Táyé lè fún wa nù lé tá a bá dùgbò yẹn níjọ́ náà. Nígbà tí wọ́n wá jáde tó wá rí pé níjọ́ tí ìsọjí yẹn máa bẹ̀rẹ̀ o, ilé kọ̀ọ̀kan lálágò ti jáde. Kí ni wọ́n máa sọ? Wọ́n láwọn wípé wọ́n ní wọ́n ní ọgbọ́n. Abẹ́ẹ̀kọ́, that is strategy. Plan work. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Strategy means a plan designed to achieve a long time aim. The word evangelism means the meaning of evangelism, an act of preaching in order to convert others to Christianity. An act of preaching. Ó jẹ́ ọ̀nà láti wàásù, láti yí àwọn ènìyàn lọ́kàn padà sí ìgbàgbọ́. An act of preaching in order to convert others to Christianity. Ṣé ó ti yé wa? Ṣé ó ti yé wa? Ṣé àwọn pẹ́ tí kọ́kọ́ lọ jèrè ọkàn nísìnyí? Oníwàásù àgbáyé wa ń bọ̀. Oníwàásù yẹn lọ́wọ́ dúró sórí platform. Ẹ̀wọ̀n tí bọ́ǹkì ń bọ̀ ní sí Ìkàrẹ́ ní ìjọsí. Gbogbo agbègbè Àkókò pátápátá dé Ìgàsí dé Èrìtì. Àkókò ìjọ yẹn mo mọ̀ pé ìlú wà tó jẹ́ Ìgàsí, ìlú wà tó jẹ́ Èrìtì, ìlú wà tó jẹ́ Gèdègèdè. Mo kọ́kọ́ máa ń rò pé Gèdègèdè ọ̀rọ̀ eré lásán ni o. Ẹgbẹ́ tẹ̀lé sìn gbogbo ààfin iṣẹ́ àbí then jáde sí ìlú Èkìtì yìí Irun. No, ìlú kan wà ní Irọ̀ Èkìtì. Yẹ́nì pé mi náà try jáde sí Ẹ̀gbẹ́, jáde sí kíní ìyẹn padà sí Irun, gbogbo bẹ̀yẹn ìsípọ̀dé pátápátá because I was a transport secretary. Àwọn àdúgbò gbogbo ìlú yẹn. So
nígbà tí bọ́ǹkì bá máa ìjọ tí bọ́ǹkì wa ń bọ̀ kí ló ṣẹlẹ̀ níkà rẹ̀ ẹ wá wo èrò kìtìkìtìkìtìkìtì bó lókadà ṣe ń lọ ẹlẹ́sẹ̀ ń lọ onímọ́tò ń lọ pápápápápápápápá ìgbà tí bọ́ǹkì gan ń bọ̀ ó gba bọ́ǹkì ní 1 hour láti cathedral dé stadium ó gbà ní 1 hour láti rìn ẹgbẹ́ tẹ̀lé sí wọ́n wá wùyàn wọ́n wá wù pé ìsọjí tó yẹ ká ti parí láago 6 àwọn abẹ́dàgò 9 gbogbo bẹ̀dẹ̀ mọ́lẹ̀ fara ẹgbẹ́ tẹ̀lé sí gbogbo nígbà yẹn gbogbo ẹ̀ lánà ṣe wà ewu bá di ọmọ mú tó bá jáwọ́ báyìí ẹ lè rí awọ ẹgbẹ́ tẹ̀lé sí ṣe lẹ́ máa di ara yìí wá ẹ máa lọ wúrúwúrú ó lè sáré rìn ẹgbẹ́ tẹ̀lé sí torí ẹ̀ a lọ create ọ̀nà kan tó lọ gba Kòṣèlè ẹgbẹ́ tẹ̀lé sí tó jáde síbi maternity yẹn ìrọ́ kò ṣiṣẹ́ wọ́n tún la ọ̀nà kan lọ jáde sí New Oyinmọ̀ ẹgbẹ́ tẹ̀lé sí ìrọ́ kò ṣiṣẹ́ èrò àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n we were able to recall over 1.6 million people nígbà yẹn 1.6 million wọ́n nígbà tí Ọlọ́run máa sọ pé iye èèyàn mélòó ló fàyè wọn fún Kristi nínú èèyàn 6. Mo pariwo wọlé lára àwọn èèyàn 6 yẹn mo wà lára wọn. ṣe ti rí ṣe rí pé ara yẹn á ṣègìrì pé torí pé àwọn olùmí lọ sílẹ̀ olè mú lọ́jà ibẹ̀ náà láti ń gbá dáadáa tí wọ́n ti ń rí port fún wa pé wọ́n já àpò àwọn kan wọ́n já báàgì àwọn kan wọ́n já owó àwọn kan wọ́n yọ pọ́ọ̀sì àwọn kan nínú ẹ̀ náà àwọn kan lọ ń tẹ̀sí ògùn lára yẹn àwọn kan wá sọ̀yàn láta wọ́n tó lọ tayàn lọ́fà iṣẹ́ táwọn lọ ṣe bẹ́ẹ̀ ni àwọn kan kàn lọ wòran wọ́n wá wo bọ́ǹkì àwọn kan lọ wo instrument àwọn kan lọ wo akọrin àwọn tó jẹ́ ọmọ ọgbà pé aláwọ̀ ló ń ṣe pé mo kàn fẹ́ lọ kọrin bẹ̀ ni mo fẹ́ lọ wo àwọn tó ń kọrin yẹn ni mo tẹ̀ fẹ́ lọ wo bí màá yẹn ṣe rí bẹ́ẹ̀ ló wà ẹ rí i pé bọ̀ nígbà tó rí pé kí ló jẹ́ kérò yẹn lè wá àwọn àjèrè ọkàn ṣe kí ni wọ́n ṣiṣẹ́ so now that is why Bọ́ńkè is known is may God may so rest in peace ó ti lọ sí mi nísìnyí ẹgbẹ́ tẹ̀ ń sìn yín òun ni wọ́n sọ pé òun ní ajíhìnrere ẹgbẹ́ tẹ̀ ń sìn yín because he preaching in order to convert others to Christianity ẹlòmíì kan lọ church kì í ṣe onígbàgbọ́ ta ló nígbàgbọ́ onígbàgbọ́ ni ẹni tó ti fi ayé ẹ̀ fún Kristi tó gba Jésù ní Olúwa tó dùgbà láyà ta ti bá tí sí látọwọ́ ẹ̀mí mọ́ tó dẹ̀ ní tí ẹ̀mí mọ́ dẹ̀ ti bàdé tó ti ní ìmísí ẹ̀mí mọ́ ẹgbẹ́ tẹ̀ ń sìn tó dẹ̀ gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run tó dẹ̀ ń ka ọ̀rọ̀ Ọlọ́run tó ń ṣe àṣàrò náà Ọlọ́run déédéé àwọn ènìyàn àti ìlú nígbàgbọ́ ṣé ti kì í ṣe àwọn tó jẹ́ Deborah kì í ṣe àwọn tó jẹ́ Andrew kì í ṣe àwọn tó jẹ́ Joseph kì í ṣe àwọn tó jẹ́ Pétérù kì í ṣe àwọn tó jẹ́ Jèéní ó ti o àwọn wo ni àwọn tó fi ayé wọn fún Kristi. So you can say that evangelism is an act of preaching in order to convert others to Christianity. Now, evangelism is the heartbeat of God. Write that. Ego ajínrere ìhìnrere oní ọkàn Ọlọ́run. Ìhìnrere láti jínrere oní ọkàn Ọlọ́run. Nígbà tá a bá ń jínrere à ń sọ ọkàn Ọlọ́run fún àwọn ènìyàn. So I rí Jesus did the two but more on personal evangelism. Méjèèjì ni Jésù ṣe kí ni o, ó ń jèrè ọkàn, ó ń wàásù ìhìnrere. Nítorí náà ẹ lọ sí gbogbo ayé, ẹ ṣe kí ni o, ẹ lọ máa wàásù ìhìnrere evangelism. Ẹ bẹ́ẹ̀ sìn, ìjèrè ọkàn ó ní meeting them one by one. Méjèèjì ni Jésù ṣe kí ni o, Jésù ṣe jẹ́ ká wo ìwé Jòhánù orí 4, John chapter 4. John chapter 4. Let's look at John chapter 4. John chapter 4. John 4. Ẹ yẹ ká wò láti verse 1. Nítorí náà
díẹ̀ sílẹ̀. láàrin Samaria nígbà tó dé Samaria yẹn ẹ bá kà á òun kò lè ṣàìmá kọjá ní Samaria ẹsẹ̀ ewu ẹsẹ̀ karùn-ún. Nígbà náà ni ó dé ìlú Samaria kan tí à ń pè ní Síkárì tí ó súnmọ́ etí ilé Bíríìnì tí Jákọ́bù sì fi fún Jòhánù ọmọ rẹ̀. Kànga Jòhánù Jákọ́bù sì wà níbẹ̀. Nítorí náà bí ó ti rẹ Jésù tán nítorí ìrìn rẹ̀ bẹ́ẹ̀ ni ó jókòó létí. Ó ti ṣe wàhálà ti rìnrìn ó ti rẹ̀ ẹ́. As a soul winner, you must create time for rest. Aspect kan tó kú èmi kù nìyẹn. Mi ò create time fún ara mi láti rest. I don't create time for myself to rest. I have no resting time. What is rest? Create time to rest is a day, maybe 2 days or 3 days in a month. You switch off your phone. You switch off any communication with anybody. You want to communicate with only God and take your time to rest. Then you plan yourself for a higher work. Ẹ wo president wa bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tó wọ́n ní àkókò kan ẹgbẹ̀gbọ́n wa ní o travel lọ sí America kí ló lọ ṣe o lọ sinmi lójú ọ̀sẹ̀ kan yẹn kò ní dá anybody lóhùn ju pé o fẹ́ sùn o fẹ́ jẹun o fẹ́ jókòó kí ni nǹkan tó kàn ní Nàìjíríà kí ni nǹkan tó kàn báwo ni o fẹ́ ṣe ẹgbẹ́ tẹ̀ ń sìn then after that tó bá ti ń parí holiday yẹn báyìí àtúnṣe kí ni o àtún fóònù wa gbúrúgbúrú you will be fresh to attend to every work. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I pray that God will give me time to take a holiday this year. Praise the Lord. Praise the Lord. Ẹ rí i pé ìjọba wọ́n ṣe ètò fún gbogbo ìṣèjọba wípé 30 ọjọ́ nínú ọdún kan kó ṣe kí ni ọ̀sẹ̀ 4 kó fi sinmi. Tó wọ́n mọ̀ pé iṣẹ́ tó jí láàárọ̀ níjọ́ tó jò rọ̀ nínú òjò nínú ẹ̀rùn nígbà ọyẹ́ nígbà òtútù ẹgbẹ́tẹ̀ ń sìn you must create time to rebuild yourself. Ẹ rí i pé òyìnbó àwọn èèyàn dúró àtọ́ máa ń lo leave for properly òyìnbó páàmì táìmì ló máa lọ fún medical check á lọ sí medical check á lọ sí àṣírí á lọ sí ìlú tí ò tí ì dé rí á kàn fẹ́ lọ mọ environment bẹ̀ bó ṣe rí á sùn á jí á jẹun á ti ṣètò gbogbo ẹ̀ kalẹ̀ kó tó di kó lọ ẹgbẹ́tẹ̀ ń sìn now we have to learn to strategize. It's part of strategy. It's part of strategy because if you know how to work and you don't know how to rest, the lifespan of the work is more than your lifespan. Ẹ̀mí iṣẹ́ ogun tẹ̀mí ènìyàn lọ. Every work that we do will outlive us. Nobody has ever outlived a work. Kò sẹ́ni tẹ́ẹ̀mí ẹ̀gùn ju ẹ̀mí iṣẹ́ lọ. Ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí ènìyàn lọ. So you must create time to do what? To rest. And that's why we are ilé mẹ́rin àbí ilé mẹ́wàá lè fẹ́ lọ lẹ́nu ẹ ti ṣètò ẹ̀ka ẹ̀ pàápàá ẹ ti calculate èmi ní tẹ̀fẹ́ lò bí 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 òun lè ṣe máa rí báwọn aláìrìnjò àjẹ́ ìjọba yẹn ṣe máa ṣe kíni o wọ́n ṣe máa ṣe nìyẹn. Wọ́n lè ti ìwò gòkè èèyàn méjì péré ni tíìbù kan bá sọ̀rọ̀ lẹ́nu wọ́n á dẹ̀ múra wọn méjì méjì àti mẹ́ta mẹ́ta lẹ́nìkan bá ń sọ ẹnìkejì àwọn ajá àlùbọ́sà sí ẹnìkẹta náà máa rẹ́fọ̀ọ́ sí ẹ̀gẹ́tẹ̀ ń sìn ọ̀rọ̀ wọn á máa ṣe kíni o á máa papọ̀ ẹni àwọn ọ̀gá àwọn tó mú àwọn bíbélì o èyí tó mú àwọn bíbélì wọ́n ti strategize strategy so we must have what we call we must learn to strategize so that we can be it is then we be a very good soul winner. So evangelism is the heartbeat of God. Jesus did it too but more on personal evangelism. Àwọn olùkọ́ nígbà tí Jésù dọ́dọ̀ obìnrin tó wá pọnmi ní odò ní ojú kànga yìí kí ni Jésù ṣe? Ó béèrè omi lọ́wọ́ ẹ̀ ẹ̀ka. Obìnrin kan ará Samaria sì wá láti fa omi. Jésù sì wí fún un pé fún mi mu. Praise the Lord.
ibi tí àwọn kan kẹ́lẹ̀ rí pé iṣẹ́ rí ayé tá a wà ó ti pẹ́ táwọn èèyàn ti ń fọkàn wọ́n rò kúrò ibi táwọn kan nínú àwọn ẹ̀yìn Jésù sọ pé Jésù ní girlfriend nìyẹn ní pé Jésù ní toast obìnrin ṣẹ́jú rí ẹ́ the same thing náà ló ṣẹlẹ̀ ní ìjọ lónìí àwọn kan wà nínú ìjọ gbogbo ìrònú wọn ní tó bá rí pásọ̀ pẹ̀lú ẹnìkan nísìnyí but they don't know that the relationship of a pastor to the members is deeper than people ń fẹ́ra you see now kí ló máa ṣẹlẹ̀ for example ní sìn bóyá èmi pẹ̀lú mo wà ní ọ́fíìsì ìsàwọn tó wá bá mi nínú ọ́fíìsì sí ó jókòó mo ṣàlàyé ọ̀rọ̀ fún bóyá nìkan tí mo ti ń sọ̀rọ̀ ẹ̀wọ́n wá sọ̀rọ̀ tó pa mí lẹ́rìn àwọn méjèèjì ọlẹ́rìn wọn ni mi sọ fún yín àbí that is it but how do you Jesus minister to that woman one on one ó tún wá fẹ́ finish gbogbo ọ̀rọ̀ yẹn ẹgbẹ́ tẹ̀ ń sìn ó tún bá àwọn ọmọ yẹn lówó pé wọ́n lọ́rọ́ jẹ wá gbòòrò wọ́n fi sílẹ̀ ohun gbogbo yẹn sọ̀rọ̀ wọ́n tún dé wọ́n tún bọ̀ pẹ̀lú ẹ̀ sọ kí ni wọ́n bẹ́ẹ̀ kílẹ̀ ń sọ gan kílẹ̀ ń sọ gan ọ̀ Pétérù nìkan lọ̀rọ̀ yẹn yé ẹ bá kà síwájú dáadáa lórí àkókò wa. nítorí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ti lọ sí ìlú lọ ra oúnjẹ. ṣẹ́gbọ́n wọ́n ti fa àwọn méjèèjì sílẹ̀ sí etí kànga yẹn nìkan kó dẹ́ ń ṣe ìta gbangba lọ títí wọ́n ti fi wọ́n sílẹ̀ àní etí kànga yẹn etí kànga Jákọ́bù yẹn mo débẹ̀ mo rí kò sí níta gbangba gbala ìwáyé ẹgẹ́ tẹ̀ ń sìn yín wọ́n àwọn gbà ọkùnrin kí ló wá sọ ẹ̀ka síwájú. nígbà náà ni obìnrin ará Samaria náà wí fún un pé èé ti rí tí ìwọ ti ń ṣe jù kì í béèrè ohun mímu lọ́wọ́ rẹ̀. èmi ẹni tí ń ṣe obìnrin ará Samaria nítorí tí àwọn Júù kì í bá àwọn ará Samaria lò pọ̀. Jésù dáhùn ó sì wí fún un pé ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tí ó wí fún ọ pé fún mi mu ìwọ ìbá ti béèrè lọ́wọ́ rẹ̀ mo ìbá ti fi omi rẹ̀ fún ọ. Amen. Amen. Ẹ wo verse 27 ẹ wá gbọ́ bí tó fọ́ ni o. lórí èyí ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ dé ẹnu sì yà wọ́n. Kí ló ṣẹlẹ̀? pé òun bá obìnrin sọ̀rọ̀. Wọ́n mi jẹ́ ti ká tó lè yí débẹ̀ rí. Ìjọ yẹ yí débẹ̀ yìí rí. Ibi tá a kà yín sìn ìjọ yẹ yí báyìí rí. Ikú ẹgbẹ́ ní ti sábúsà ẹ̀sìkì sá kíkí tó dé. Irú àwọn olè ẹ̀sọ́ látẹ̀kọ́ yẹ ẹsẹ̀ ká. lórí èyí ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ dé ẹnu sì yà wọ́n pé ó ń bá obìnrin sọ̀rọ̀ ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó wí pé kí ni ìwọ ń wá tàbí èéṣe tí ìwọ fi bá a sọ̀rọ̀. Ẹ̀gbọ́n sẹ́ni tó challenge ẹ̀ but ibẹ̀ yẹn other Bible commentaries ó ní àwọn kan bẹ̀rẹ̀ ṣe ń kùn ṣùgbọ́n nígbà tí wọ́n rí obìnrin yẹn tó lọ sínú ìgboro kí ló ṣẹlẹ̀ ní verse 28 ó fi ládùúgbò rẹ̀ sílẹ̀ ó mú ọ̀nà rẹ̀ tó sí ìgboro ẹ wá wo ọkùnrin kan ẹni tó sọ gbogbo ìgbé ayé mi fún mi èyí ha lè jẹ́ òun ló wá lọ sínú ìgboro kí lẹ́ni yẹn wá ṣe ó lọ evangelize kí ni Jésù ṣe ó win soul ẹ̀ so the soul that you win again saying will go outside there to do what? To evangelize, to tell people about your message. I don't know if you are getting what I'm saying now. Pastor, do you understand the difference between evangelism and soul winning now? It's the soul that you win that go outside there to evangelize. It is after you have won the soul that they now do what? They now evangelize. Now it is after the soul has been won, the person has accepted Christ, you have evangelized that soul. That soul go ahead again to bring somebody. Wait a minute, mommy, share mine. My invite ọkùnrin wa fún sọ́dọ̀ yín, ẹ bá gbàdúrà fún wọn. Kí ló ṣẹlẹ̀ o? Evangelism ṣe kí ni o? Ó ti bẹ̀rẹ̀. I don't know if I'm talking. Huh? Am I talking? Is it surprising? Ẹ kà síwájú jàre. Nígbà náà ni wọ́n ti
ẹni àwọn tó ti ń fojú pé wọn kọ́kọ́ fóúnjẹ tó ń lọ rà wá lọ pé àwọn rọ́bìṣì wo ni máa ń sọ̀rọ̀ orí ọ̀rọ̀ ilẹ̀ fi la fi yín sílẹ̀ látẹ̀kàn tẹ́ a lọ sínú ìgboro pẹ̀lú gbogbo wákàtí tá a lọ sínú ìgboro ká tó ibẹ̀ ẹ̀ dẹ̀ jìnnà sínú ìgboro àtúndé ẹ̀túbà irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ látẹ̀kàn àtúbà yín lórí ọ̀rọ̀ náà ẹ̀dá ìpọ̀ ọ̀rọ̀ yẹn ń sọ wọn á gbóúnjẹ wọn pamọ́ ìgbà tó wá ní kóbìnrin yẹn ó wá lọ sínú ìgboro mo ti rẹ́ni tó sọ gbogbo ayé mi fún mi mo ti rẹ́ni tó sọ gbogbo ayé mi fún mi mo ti rẹ́ni tó sọ gbogbo ayé mi fún mi àwọn ìwà sí kí ni wọ́n á tẹ̀lé nígbà tó ń wọ̀ kán pé èrò ló mọ̀ ó di kìtìkìtì obìnrin tó lọ sọ̀rọ̀ fún wọn wọ́n fi sílẹ̀ sẹ́yìn eré tètè wọ́n ti lọ́dọ̀ Jésù bẹ̀rẹ̀ tó táwọn tó ń wá rí èrò tó dé wọ́n á ìlànà pé àìsísà ẹ̀ jẹun látàárọ̀ ni ẹ̀ jẹun látàárọ̀ ni ẹ̀ jẹun látàárọ̀ ni ẹ̀ kàwé síwájú kí ló sọ ń bẹ̀. ṣùgbọ́n wí fún wọn pé èmi ní oúnjẹ láti jẹ. èmi ní oúnjẹ láti jẹ tí ẹ̀yin kò mọ̀. nítorí náà bí àwọn ọmọ ẹ̀mí rẹ̀ bí táwọn léèrè wípé ẹnìkan mú oúnjẹ fún wa láti jẹ. ṣe ni pé òye àwọn ọmọ ẹ̀yìn ẹ̀gbọ́n tó tẹ̀lé the same thing òye ọ̀rọ̀ Ọlọ́run kò lè yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yé yín ká gẹ́gẹ́ bí àjèrè ọkàn gẹ́gẹ́ yẹn sìn gẹ́gẹ́ bí wòlíì mo ṣe wà ń sìn òye ọ̀rọ̀ Ọlọ́run kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó súnmọ́ èmi gan fúnra mi gẹ́gẹ́ tẹ̀ sìn but nígbà tó bá ń rí iṣẹ́ Ọlọ́run iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Ọlọ́run ń ṣe nínú ayé àwọn ènìyàn ibẹ̀rẹ̀ lómi àjọ mi ò dẹ̀ mọ̀ pé dáàdì ọ̀rọ̀ tẹ mi ò dẹ̀ mọ̀ pé àṣebáyé lọ̀rọ̀ yìí rí ìgbà ẹlò yìí ayé kí ni o ayé ṣe máa yí àwọn ènìyàn ayé ṣe máa yí àwọn ènìyàn yẹn kí ló wá sọ. Jésù sì wí fún un pé oúnjẹ mi ni láti ṣe ìfẹ́ ẹni tí ó rán mi àti láti parí iṣẹ́ rẹ̀. ẹ gbọ́ oúnjẹ mi oúnjẹ àjèrè ọkàn òun láti kí ni o láti jèrè ọkàn láti sọ̀rọ̀ Ọlọ́run báwọn ènìyàn. Paul àfọ́sùn ní tóun ọba wà sún ìrírí ajé kóun ṣe kí ni o òun gbé the work of a soul winner is to make sure you win soul and complete the work. Don't let a day pass you by without sharing the word of God with somebody. Don't let one day go without telling somebody God bless you. That is why we started with the character of a soul winner. So that you will know what is expected of you. Hallelujah. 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 So we have to be very careful as we live our life. Then eka sísá lè díẹ̀ sí kí ló wá sọ. Jésù sì wí fún wọn pé oúnjẹ mi ni ẹ̀yin kò há wípé ó kù oṣù mẹ́rin ìkórè yóò dé wò ó mo wí fún yín ẹ gbé ojú yín sókè kí ẹ sì wo oko nítorí wọ́n ti fòfò fún ìkórè náà. ìkórè ẹgẹdẹ sí ìwé orin wa àwọn orin ìwé orin wa wọn á ti gbàgbé orin o ìwé orin wa yẹn nígbà yẹn ní ìkórè ayé gbò ẹ múra aráyé olùkórè fẹ́rẹ̀ dé àlìkámà nìkan ní tirẹ̀ gbogbo ayé ẹ forí balẹ̀ f'Olódùmarè ẹni tó ra wa padà aleluya borí ṣẹ́gun náà ga mẹ́ta lọ́kàn wà fọ́ba ògo. Ìkórè ti gbó àwọn orin gidi láti sọnù wọ̀nyí, and these are the values that I want us to bring back to Christianity. Kì í ṣe pé kákan wa orin mi wà tá à ń kọ́ sìn a kàn mú ẹnu ayé wá sínú ìjọ ni. We are bringing the world into the church. We are not bringing the church into the world anymore. And we are closing up the church. We are bringing the world, the core value of the church. What do I mean by that? Àwọn àmúyẹ tí Ọlọ́run béèrè lọ́wọ́ ìjọ àti ń tilẹ̀kùn mọ́ àwọn mú ayé wọ inú ìjọ. Ẹbí ṣàkúṣàkú ṣàkúṣàkú ẹ̀gbọ́n tí ó rin nìyẹn tí ó rin nìyẹn inú orin tá a kọ́kọ́ sìn ẹsẹ̀ kan nínú ẹ̀ ó ní mi sì wá Olúwa ká pinnu ògo rẹ̀ orísun iye wa àtúbàjáde ọba ògo gbogbo ayé ẹ forí balẹ̀ f'Olódùmarè ẹni tó ra wa padà aleluya borí ṣẹ́gun náà ga.
mẹ́ta lọ́kàn wà fọ́ba ògo. Ayé pẹ̀lẹ́kùn rẹ̀ tìrẹ ni Olúwa. Àwọn tó bá gbọ́ ní ojogun rẹ̀ títí ayé. Gbogbo ayé ẹ forí balẹ̀ fún Olódùmarè. Ẹni tó ra wa padà. Hallelujah, lórí ṣẹ́gun náà ga. Mẹ́ta lọ́kàn wà fọ́ba ògo. These are the core values of Christianity, which we are throwing away, which we are lusting out every day. And that is why, you see, the church is dying, and the world is coming into the church. But that is not the plan of God. That is not the strategy of God. The strategy of God is that the church, we subdue the earth. Go and subdue it. Go and take dominion. The church is not taking dominion. The world is taking dominion. Where are we going? We need to go back to God. God will help us in Jesus' name. Amen. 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 Jésù á ràn wá lọ́wọ́. Amen. Jésù á ràn wá lọ́wọ́. Torí tí bá ní kí n máa lọ ní level tí mo yà sí yẹn, I take gbogbo program wa. Ẹgẹ́ tọ̀rọ̀ mi sí yẹn. Ṣé rí pé àwọn that is why ó ṣe rọrùn fẹ́ lómi láti má dáwó èrè bíṣọ̀bù yẹn lóhùn, má dáwó èrè pásítọ̀ yẹn lóhùn. Ọ̀tọ̀ ní nǹkan tá a fẹ́ kó mú wá fún wa, ọ̀tọ̀ ní nǹkan tó sọ fún wa. Olóòótọ́ ò lọ́rẹ̀ẹ́. Àjèrè ọkàn olóòótọ́ làwọn àjèrè ọkàn wọn kì í lọ́rẹ̀ẹ́. Àwọn èèyàn ò ní láìkì yín. Àwọn tó máa láìkì yín mọ́mì, àwọn tó máa láìkì yín sà, àwọn tó máa láìkì yín mà, àwọn tí ó gbá ọ tó fẹ́ràn òtítọ́. Even your family, àwọn ẹbí yín, àwọn ẹbí, àwọn ará, ẹ̀gbọ́n àbúrò, they may not like you because they will see you as a threat. Pé ọkọ̀ dé, eléyìí ò ní jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ẹjọ́ ẹbí tí ẹ má wulẹ̀ sọ fún. Nǹkan tá a fẹ́ ṣe ẹ má sọ fún, ẹ má sọ fún kò ní gbà. Ọ̀tọ̀ ni nǹkan tó máa mú jáde fún yín. Because wọ́n ti mọ̀ pé kí ló fà á tí Hẹ́rọ́díà fi kórìíra Jòhánù, ó sọ òótọ́ fún. Ìgbẹ̀yìngbẹ̀yìn kí ló ṣẹlẹ̀? Ó béèrè orí Jòhánù. Kí ló fà á? Torí ó sọ òótọ́ fún. Kí ni tó ń ṣe arábìnrin kò dáa? Eléyìí ò bá ìfẹ́ Ọlọ́run mu. Okay, that's right. Kò sí problem. Wọ́n wọ̀ penalty fún. Ayé ò ní wọ̀ penalty fún wa. Gbogbo penalty tó bá wọ̀ fún wa, àwa là á borí ẹ̀. Tí wọ́n wọ̀ penalty fún wa ni. Ẹbí èèyàn wá dì mí mú láṣọ. Wọ́n fòkúta fọ́ọ̀rì bọ̀dá yìí. Ayé wọn ní ká gbé lọ sí police station mọ́ ní rárá. Ìṣe àpilẹ̀ kó máa lọ tiẹ̀. Ọ̀sẹ̀ kejì àwọn ìwé la rí láti Àkúrẹ́ pé ká rìpọ́ọ̀tì police headquarters. Wọ́n ní kí wọ́n tì wá mọ́lé. Kí lára fi dìbò wá pé òní mo béèrè lọ́wọ́ ọ̀gá yẹn àbí? Nígbà tó ní kí wọ́n ní kí ni mo fẹ́ kọ? Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀, kí ni wọ́n ní mo ṣe? Wọ́n ní à ń kọ́ sí likely conduct likely to cause breach of peace. Fáwọn afẹ́ dà lóru. Mo ní ìlú wo ni mo fẹ́ dà rú? Nínú èmi àtàwọn kan ló fẹ́ dà lóru. Tíjọ́ yìí bá ti ń ṣe bí ọba, ìyẹn ló máa dà lóru. Ṣé ẹ ti rí? At the end of the day, kí ló ṣẹlẹ̀? Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní wọ́n ní bàbá ó ti tó, ẹ má kọ̀ nǹkan kan mọ́, àbí? Ẹ má kọ̀ nǹkan kan, èyí tẹ́ ti kọ̀ ìtì dà. Ẹgẹ́ tẹ̀ sí, wọ́n á ní nísìnyí, ta ló fẹ́ dà lóru wa rẹ̀? Ibẹ̀ ni ọ̀rọ̀ ti ṣe kí ni o, ó ti change. Ọ̀gá ọlọ́pàá méjì wojú ara wọn, àbí? DCO, Deputy Commissioner of Police, àti Assistant Commissioner of Police, wọ́n wojú ara wọn. Ìgbà tọ́rọ̀ máa délé ta máa sọ̀rọ̀ kí ni wọ́n ní kó ṣe? Wọ́n ní kí Assistant Commissioner of Police kó jáde. Deputy Commissioner of Police Igbo ni, Assistant Commissioner of Police Yorùbá ni. Ẹni woman, who is this man? Ó wá wojú, I ask you question. Ó wá wojú man ní Assistant Commissioner yẹn ni. Oh yes, my friend, stand up, please walk out. Ẹni tó ṣe pé tó bá jáde síta yẹn, bó ṣe jáde síta yẹn, gbogbo àwọn tó bá wà ní sí ibẹ̀ yẹn, wọ́n á ṣe kí ni o, wọ́n á bẹ́rí fún, wọ́n lè jáde. Èmi pẹ̀lú ẹ̀ wojú ara wa táwọn síra wa. Ẹ wò ó, Ọlọ́run ṣàánú wa. Ohun tí à ń sọ ni wípé ìgbé ayé òtítọ́. Ìṣèpé nǹkan lẹ́ sọ ní ṣe pé ẹ̀dá sọ̀rọ̀ kan. Kí ló dé fà tún fi lè pè yín sí? Wọ́n ti mọ̀ pé ẹ̀ níbì kan bọ̀kọ nínú. That is àjèjì ọkàn. Soul winners don't compromise.
They face the truth. They tell the truth. Under whatever condition, truth is truth. And God will bless you in Jesus' name. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. He sent his disciples to do so because he has done it. Ó rán àwọn àpọ́sítélì ẹ̀ lọ láti máa ṣe nǹkan tóun ṣe. Matthew chapter 10 verse 1, Luke chapter 10 verse 1, verse 17 to 19. Mark chapter 3 verse 14, Mark chapter 6 verse 7, Mark chapter 9 verse 1. Matthew chapter 10 verse 1. Mama mlẹ́ ọkọ̀ kan sìn. Check. Luke chapter 10 verse 1. The same Luke. Chapter 10 verse 17 to 19. Mark chapter 3 verse 14. The same Mark chapter 6 verse 7. Mark chapter 9 verse 1. Ẹ jẹ́ ká sáré wo Mark chapter 10 and Matthew chapter 10 verse 1. Matthew 10 1. Matthew 10 verse 1. Ó ní and when ẹ̀yà ẹ̀ka. Nígbà tí ó sì gbé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjìlá sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́ láti máa lé wọn jáde àti láti ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn. Ó fi kíni o, ó fi agbára fún wọn. Gbogbo ìta ń ṣe láti jẹ́ sáà ti bẹ̀rẹ̀ nísìnyí kí là ń ṣe à ń gba agbára. Tí mo pè é. Agbára. Láti last time ká ti ṣe prayer yẹn sí ìsìn mọ́mí Dámilọ́lá kí lè experience yín. Ó yàtọ̀ orúkọ bread kan nìyẹn o. Mọ́mí ọ̀kẹ́ kí lè experience kí làwọn ìrírí tẹ́ rí láti gbà yẹn. Ìrírí ni àyípadà wà ń bẹ̀ púpọ̀. Púpọ̀ nínú àdúrà yín. Ní àdúrà tí ní àgọ́ ara mi náà. Àyípadà Àwọn wà. kíyèsí àyípadà wà ní. Mọ́mí kí ni experience yín láti bẹ̀rẹ̀? Ó pọ̀ sá. Ó pọ̀. Wọ́n rí ara mi gẹ́gẹ́ bí ẹni ọ̀tọ̀. Yes. Àwọn ọkọ̀ tó máa ń Ìjọ yín lójú tẹ́lẹ̀. ní ìsinmi. Yes, that's it. Fílẹ̀ jẹ́ kó má ṣe tiẹ̀. Ọmọ mi kọ́mọ wọn ni. Lẹ́yìn wípé ṣẹ́rí ìgbé ayé kìrìsìtẹ́nì níbẹ̀rẹ̀ àwọn èèyàn máa ń wò bẹ́ẹ̀ ni pé ìgbé ayé tó le ni. Bọ̀ tó bá ti di pé wọnú Kristi tàbí Kristi wọnú ẹ̀ tán wà á rí pé kò tiẹ̀ ní kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn ẹlòmíín sọ kò ní ṣe kí ni o kò ní ní mínì. Ìwà mi tẹ́lẹ̀ omi àhùn tẹ́lẹ̀ ká ní mi lára máa wọ pé báwo lè yẹn ti lè máa hùwà bí ẹranko báyìí kò tẹ ìjọ mi lójú ná. Táwọn ẹ̀ bá tó sọ ẹ wo ẹ fi wọ́n lẹ̀ jàre bó ṣe yé wọn nìyẹn. Torí pé ẹni tó ń gbé inú yín ó jẹ́ ẹni tó gbé inú ayé náà. Ẹlẹ́gbẹ̀ẹ́ mi sì ara orí ọ̀fẹ́ tá a ní tó jẹ́ ìṣòro tiwa nìyẹn. Ẹlẹ́gbẹ̀ẹ́ mi sì your experience tell me what's your experience like. Evangelize me. So since that she last prayer, successfully to praise God. Oh, then bound also. Within that was up to 40-something people, wow. More than share our response. And the one goodness. That's share. Why it's fresh? So that's the back to the God. I want to do this. He will lead you to the right place. The right something. We'll get there. How to choose? We'll get there. I get the thing. So no, I know. Hello, Pastor, what's your experience like?
ojoojúmọ́ ni daily abi praise the Lord. Now we want to go into another part, forms of evangelism. Irú àwọn ìhìnrere, forms of evangelism, forms of evangelism. That is types of evangelism. Irú àwọn ìpele, irú ìhìnrere tó wà. Number one, there are only two types of evangelism. Ìpele méjì ni ìhìnrere dúró sí, ló pín sí, ìpa méjì ló pín sí. That's what we call mass evangelism. MASS evangelism, mass evangelism. Mass evangelism yẹn àwọn máa ṣàlàyé ẹ̀ fún wa. Ìkejì is personal evangelism. Adé tó ṣàlàyé méjèèjì fún wa. Now, I want to start with mass evangelism. Mass evangelism includes open air crusades, major church convention, village evangelism, central market crusades, beach and park crusades, school evangelism, office evangelism, launch outreach, dinner outreach. Launch outreach yẹn bóyá èèyàn bíi mẹ́wàá ẹ̀kan òkè ẹ jẹ́ ká lọ jẹ oúnjẹ ọ̀sán bóyá níbi iṣẹ́ ẹ̀kan kóra yín jọ ẹ lọ jẹun ibi jẹ́ ti fẹ́ jẹun yẹn ẹ̀yìn tí mo nǹkan tẹ́ fẹ́ ṣe ẹ jẹ́ ká gbàdúrà ẹ lè sọ̀rọ̀ Ọlọ́run ní ìṣẹ́jú mẹ́wàá ẹgbẹ́ sí yẹn wọ́n dẹ̀ sẹ́ẹ̀tì tébù ẹ̀rẹ̀ sí jẹun níbi tẹ́ ti ń jẹun yẹn ẹ ti máa sọ̀rọ̀ Ọlọ́run ẹlòmíì ibi tó ti ń jẹun yẹn ló yí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún ayé kí ni o láti yé àdẹ̀gbà Kristi láti yé. So you have lunch evangelism, dinner evangelism, hotel meetings. For àpẹẹrẹ, Full Gospel Businessmen Fellowship, they meet in hotels. Wọ́n máa ń ṣe meeting wọn ní conference àwọn hotel. Wọ́n gba conference hall wọn. Ẹgbẹ́dẹ̀ ń sìn wọ́n á fi ibẹ̀ ṣe ibi tí wọ́n ti ṣe ìpàdé wọn. Then there's what we call bus evangelism. Ìrere inú ọkọ̀. Ewúlẹ̀ miss kí n repeat ẹ̀. Wọ́n mi sí Òṣòdì. Ẹ ti wọ̀ fún wàásù. Wọ́n máa ń ṣe ní ìgbà tá a máa lọ sọ́jà ọkùnrin. Wọ́n kọ̀ nípa àwọn sí fún àwọn. Now, ẹ káàárọ̀ nínú mọ́tò yìí o. Ọlọ́run á dá wa sí, àgúnlé ayọ̀, bàbá á dá wa láre, á wá chéjì ohun ẹ̀. Ẹgẹ́dẹ̀ sìn, a ní ọ̀rọ̀ ìgbàlà ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Bóyá o jí láàárọ̀ yìí, ìrònkóhun tó wù kó lè máa là kọjá. Òòrì báyìí gbogbo wa sáré wọnú móòlù ẹ̀yìn ni. Àní sáré bẹ̀ wọ ìjọba ọ̀run. Ẹsẹ̀ méjì kò gba ìjọba ọ̀run, ẹsẹ̀ kan ni. A kàn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Kí mọ́tò yẹn débi tó débi táwọn èèyàn ti máa bẹ̀rẹ̀ sí bọ́ọ̀lẹ̀ àti sọ̀rọ̀ ẹ̀ tán. A ní kó tó máa bọ́ọ̀lẹ̀, òun lọ fi iṣẹ́ ẹ láàárọ̀ kùtùkùtù yìí. Ṣé o mọ̀ pé àwọn kan lọ lánàá tó wọ́n padà sílé? Àwọn kan ló sùn lálẹ́ àná tí wọ́n jí sáyé. Orí ọ̀fẹ́ ló ní láti gba Jésù lólúwa tó gbà láyé láàárọ̀ yìí. Níbi tó wà tẹ́lẹ̀ ọ̀kan ẹ̀ máa ní ìṣẹ́jú méjì bàbá ayérayé. A dúpẹ́ fún gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ fún gbogbo ọkàn tó ti gbọ́ ọ̀rọ̀ yín tó sì gba ọ̀rọ̀ yín. Olúwa dá sí ọ̀rọ̀ ayé wọn. Olúwa tútù ayé wọn ṣe. Ibi iṣẹ́ tó lọ lórí òdìlógún àkóbá, òdìlógún wàhálà, òdìlógún dààmú, Jésù Olúwa wa. A ní fún àǹfààní àwọn tó fẹ́ fàyè wọn fún Kristi, o lè náwó ẹ̀ sókè tàbí kó sáfẹ́ ọwọ́ ọ̀tún ẹ̀ sórí àyà àbí ọwọ́ ọ̀tún ẹ̀ lórí ilé orí ẹ̀ fẹ́ gbàdúrà wọn á lè gbàdúrà fún iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ nìyẹn. Ẹgbẹ́ tẹ̀sí. Before you know it, gbogbo nǹkan tẹ́ni bá ṣe níjọ́ yẹn ọ̀rọ̀ tó gbọ́ yẹn a máa ní ìgbésí ẹ̀ gán. So àwa náà lè jí láàárọ̀
ẹ̀wùrú ọ̀dọ̀ yá jíǹde tó ti mú pàrákà lárọ̀ kùtùkùtù obìnrin kan wà níbi wájú ilé ọba ń bẹ̀ yẹn aago 5 ìdájí àwọn èèyàn ṣe kí ni o wọ́n ti jí débẹ̀ wọ́n ti mú ògógóró ọ̀pá ẹ̀yìn àtijọ́ tó ti mú ọ̀pá ẹ̀yìn ẹ̀yìn wọn ò tí tó náà ẹ̀yìn wọn ò tí tó náà ẹni tó mu sìgá ti jí débẹ̀ láàárọ̀ kùtùkùtù á ti máa mu sìgá Jésù àrùn wà lọ́wọ́ àdúrà wa á gbà ọkàn wa á balẹ̀ so ìyẹn ni mass evangelism kíkó ọ̀pọ̀lọpọ̀ èèyàn jọ irúkúsè tá a ṣe nígbà abọ́kè yẹn irúkúsè tá a ṣe táwa náà ṣe pẹ̀lú bàbá Wálé Òkè is called mass evangelism. For example nísìnyí ẹni organize meeting kan ọ̀sọ́njọ́ sí múdà máa organize meeting kan wọ́n lè jẹ́ women meeting the virtuous woman àti ṣe lẹ́tọ̀ wow tọ́nà kù yẹn tọ́jú wa yẹn ò gbà wá níjọ́ náà ẹ wá wo àwọn èèyàn ṣe ẹni tó sunkún ẹni tó rẹ́rìn ẹni tó wò pé Olúwa òun dúpẹ́ ẹgbẹ́ tẹ̀ ń sìn àdáni dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nísìnyí ipa tí Christ come ń kó ní àgbẹ̀dẹ yẹn kò kéré bíkọ́ ṣàṣà ní àwọn tó wá program wa tí wọn kì í wọ́n máa pé àwọ̀ Ọlọ́run ni ẹgbẹ́ tó ń sìn can organize same thing there. There are a lot of women outside there that don't know what they are doing. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nígboro báyìí wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe ìgbé ayé tó ń gbò tiẹ̀ yé wọn ẹlòmí ayé gan tiẹ̀ ti ṣú tó bá rí ẹni tàn mọ́lẹ̀ sí ìmọ́lẹ̀ kan oṣù lẹ́lòmí ní ayé adẹ́sẹ̀ kí ni o adẹ́sẹ̀ bẹ́ẹ̀ dá orúkọ Jésù àdúrà wa gbà so mass evangelism mo rò pé yẹn ti yé wa báyẹn. Then the second type of evangelism is personal evangelism ìjèrè ọkàn one-on-one irú ètí Jésù ṣe nínú ìwé Jòhánù orí 4. Personal evangelism is soul winning. Ìyàtọ̀ tó wà láàrin mass evangelism àti personal evangelism nìyẹn. When you are doing one-on-one evangelism, you are winning soul. Mass evangelism is evangelism. Ẹgbẹ́ tẹ̀lé sìn Jésù àrùn wà lọ́wọ́. It is the call of God on every Christian. Personal evangelism is the call of God on every Christian. Luke chapter 19 verse 10. Luke chapter 19 verse 10. Luke 19:10. Luke 19:10. Luke chapter 19 verse 10. Verse 10. For the Son of Man is come to seek to save that which was lost. Yes, ẹ kà ní Yorùbá. Nítorí ọmọ láti wá àwọn tí ó ti nù àti láti gbà wọ́n là. Tó iṣẹ́ àjèrè ọkàn ni pé àwọn kan ti sọnù kì í ṣe pé wọ́n sọnù ayé tí wọn ò rí wọn face to face but wọ́n ti sọnù sínú ayé ẹ̀mí wọ́n ti sọnù. Ẹgbẹ́ tẹ̀ ń sìn yín Ọlọ́run dẹ̀ sọ fún wa pé iṣẹ́ tá a rán wa ni láti ṣe kí ni o láti wá wọn rí láti ṣàwárí wọn láti mú wọn padà sí ẹsẹ̀ Kristi. Amen. Láti mú wọn padà sí ẹsẹ̀ Kristi. Christ took time to demonstrate it in John chapter 4. Jésù ó fi àsìkò sílẹ̀ láti fi èyí hàn wá nínú ìwé John Jòhánù orí 4. It is what turns you from being a spectator Christian to a motivator believer, becoming a true fisher of men. It is what turns you. It is what turns you. Ma, Jòhánù orí 4. Èyí ni ohun tó yí wa padà kúrò nínú láti jókòó gẹ́gẹ́ bí olùwòran sí àwọn tó ń jèrè ọkàn ènìyàn láti sọ wá di apẹja ènìyàn. Don't be a spectator but be a motivator. Be a spectator, a spectative Christian but be a motivating Christian. Má jẹ́ don't be a spectator. Má jẹ́ olùwòran. Ẹgbọ́n kò sẹ́ni tó ń pàtẹ́wọ́ fún olùwòran. Ta ló wá ń pàtẹ́wọ́ fún? Ẹni tó ń sáré tó wà lórí pápá ni wọ́n pàtẹ́wọ́. Ó ti wí. Bọ̀ ẹni tó ń pàtẹ́wọ́ yẹn kò sẹ́ni tó ń pàtẹ́wọ́ fóun. So rather be a player and not a spectator because nobody will clap for
or a spectator. Amen. Amen. Every question. The one before, Bẹ́ẹ̀. verse 3, sir. Láti ẹsẹ̀ kìíní títí dé ìparí òun ló sọ̀rọ̀ tá a kàlẹ̀ tán lẹ́kùn obìnrin ará Samaria yẹn. We are to personally seek out the sinners. Iṣẹ́ wa ni láti ṣàwárí àwọn ọkàn tó sọnù, àwọn ẹlẹ́ṣẹ̀ tó sọnù, and bring them according to the book of Luke chapter 14 verse 23. Luke 14:23. Luke 14:23. Luke 14:23. Ọ̀pọ̀lọpọ̀ wa ká máa jókòó, ẹlòmíà máa jókòó, dáàdì, ṣé bí church ṣe fẹ́ rí nìyẹn? Ó ti o, iṣẹ́ tó yẹ ká ṣe àti ṣe, àbá àti ṣe báyìí. Ó ní jáde lọ sí òpópó. Go to the what? Go to the what? Go to the highway and hedges and compel them to come. Rọ̀ wọ́n. Wá. That's why the man pé a ní dáadé ẹ ti tutù jù járe, ẹ ti tutù jù járe. A ní kẹ́ wọ́n fún wọn, kẹ́ wọ́n fún wọn. Mi ò lè gbàgbé ọ̀rọ̀ yìí. Ara ìrírí iṣẹ́ ìránṣẹ́ ni. Màmá yé sàníjọ́ náà lọ́rùn. Nígbà tó mú ọmọ ìyá wòlíì yẹn wá, tí wọ́n lọ ń ṣèsìn nílé ẹ̀, tó ń péjọ sí méjì. Màmá ayé sàánà ló tó wá bá mi pé dáadé ẹ ti ń sùn jù, ẹ ń sun ọwọ́ kan, ẹ ń sun ọwọ́ kan. Mo ní olóyè kí n ti jẹ́wọ́ wòlíì fún obìnrin rádaràda ẹ̀, òun ló mú wá òwò ìgbà tíjà wà láàrin wọn, ó wá gbà. Wọ́n tún lọ́wọ́ kan, mo lè ṣe mọ́ mi. Mo ní mi ò mọ̀ ìtẹ́ ń sọ èmi ò mọ̀ ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo ní ṣe Ọlọ́run ń tẹ̀síwájú. Mo ní àwọn ti mọ̀ pé nǹkan tó máa sọ náà nìyẹn. Èmi mọ̀ pé wọ́n ti jọ sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀yà. Mo wá wọlé, ìyẹn náà tún kó fún mi pé ó nìyẹn kíní kankan wọ́n ti péjọ sí méjì. Mo ní ọmọ rìn. Mo ní Jésù kò gbà nítorí ìjọ. Mo ní ṣùgbọ́n mọ̀mọ́ tẹ̀ ń sọ ẹ̀yin lẹ mú wá sí ìlú yìí, ẹ̀yin lẹ gbé wá tẹ̀ sọ pé ìjọ náà kìíní àná ẹgbẹ́ wá ní kó wá gbàdúrà ó níṣòro ni, but nísìnyí ó ti di wòlíì tí mo tẹ ẹ̀yin lẹ kó gbogbo àwọn ọjọ́ lọ sílé ẹ̀, ẹni mò ń sùn ọwọ́. Mo ní mi ò mọ̀ kọ́tẹ́ ń sọ yìí o, lóòótọ́ ni mo lè gbé ìjọ Ọlọ́run àti ìpínlẹ̀ o àti ẹ̀sìn wa. Ẹ lọ sọ́kàn wọn rọ̀. Ṣé ẹ̀jẹ̀ lọ kàn mí? Ìlé mi pẹ̀lú mọ̀mọ́ ayé ìsàánú láti wá di ọ̀rẹ́ lòdì dáàdì ẹ wo afẹ́ wá chọ́ọ̀chì kò sẹ́sí bá àní ọ̀dà wọ́n á tún àrẹ́ jù wọ́n á tún lọ gbé wọn. Àwọn tó bá tún àrẹ́ jù wọ́n tún máa gbé mọ̀mọ́ wọ́n á tún bá mọ̀mọ́ á tún bá wọn jà. Mọ̀mọ́ á tún bá wọn jà. Ìjọba ló bá gbé mọ̀mọ́ àdádáde ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹlòmíì náà mi ò fi lọ. Nǹkan tí mo ń sọ nísìnyí ẹlòmí àṣepẹ̀ máa bí yín nínú, ẹlòmí tẹ́ ẹ̀rù kó lè bú yín á bú yín. Èmi máa tètè sọ òótọ́ kalẹ̀ fún yàn o. Ẹ̀rì ló wàásù ìrere fẹ́ lómi báyìí tó fa ayé ẹ̀fún Kristi tán tó má ti gba Kristi tán kọ̀rọ̀ kékeré bí nínú. Mo tẹ́ ẹ̀rù pé ẹlẹ́gba Kristi ni. Ṣé kí ni wọ́n ti sọ fún yín sì tẹ́tí wá bínú? Ẹ mọ̀ pé ara ẹni á ṣe kí ni o, á balẹ̀ wọ̀ nígbà tí àkùdé bá mọ̀ pọ̀ lọ. Àwọn àwọn òpè wọ̀lọ́ ọ̀ṣàánú mi. Kí ni mo ti sọ báyìí kí lájú kí lájú òṣèré ni Jésù àrùn wà lọ́wọ́ àdúrà wà á gbà ọlọ́dúrà wà á gbà ọlọ́dúrà wà á gbà. So preparation ẹlẹ́dẹ̀ẹ́ sẹ́yìn we are to personally seek out mo ti àti sọ yẹn soul winning is done out where the sinners are. Ìjèrè ọkàn a máa ń ṣe níbi tí àwọn ẹlẹ́ṣẹ̀ wà. Níbi tí àwọn ẹlẹ́ṣẹ̀ wà, níbi tí àwọn ẹlẹ́ṣẹ̀ wà, á wo àwọn ibi tí àwọn ẹlẹ́ṣẹ̀ wà tí wọ́n jókòó sí. Ó tẹ̀lé jẹ́ hospital, ó lè jẹ́ ọjà, ó lè jẹ́ ojú ọjà, ó lè jẹ́ tí ọjà, ó lè jẹ́ ẹ̀bá ọjà, ó lè jẹ́ ilé ọtí, ó lè jẹ́ ládùúgbò tá a kàn wé pé ìgbé ayé ẹni kò sí nínú Kristi. A lè pè é bàbá sọ̀rọ̀ Ọlọ́run. You look out for them. The early apostles were busy daily in the temple for fellowship and in every house for witnessing. Wọ́n wà ní tẹ́ḿpìlì. Mo sọ kéré kan fún pásọ̀ ní ìjẹ ìtàrí last week àtàṣe. Mo ní agbára Ọlọ́run tí lockdown coronavirus bá ti lọ tán
our church will be open 24 hours 24/7 a máa lọ a bá ti ṣílẹ̀kùn láàárọ̀ àwọn open will be in church ẹgbẹ́tọ̀ ní sìn tó bá tó tàn tó máa close nírọ̀lẹ́ a close ẹgbẹ́tọ̀ ní sìn nǹkan tí ò jẹ́ káwọn èèyàn ń ṣe káwọn ẹni ẹlẹ́ni ń ṣe náà ni pé á jókòó ebi á pa ògbẹ́ gbẹgbẹgbẹgbẹ kò ní sẹ́ni kankan tí dá síyàn olùkọ́bọ̀ we are going to make arrangements all that will stop by the grace of God the church will be on and then bí church wa ṣe rí tẹ́lẹ̀ nìyí is always on there is no time you come to the church you meet the pastor ẹgbẹ́ tẹ̀lé sí Jésù àná wà lọ́wọ́ àdúrà wà lágbà so nígbà táwọn àjèrè ọkàn bá ti wà ń sìn ẹgbẹ́ tẹ̀lé sí tí wọ́n wà ní church sí tí pastor wà ní church tí pastor wà ní church tí pastor Friday wà ní church tẹ̀ wà ní church we be able to pray tẹ̀ wà ní church we be able to pray Bible study wa tó ń kú lọ yẹn á ṣe kí ni o á sọjí ẹgbẹ́ tẹ̀lé sí nígbà táwọn mẹ́wàá bá ṣe ní wíkì tó bá dé ọ̀sẹ̀ tó ń bọ̀ ara àwọn kan tó á jọ ìní wa ara àwọn kan tó á jọ ìní wa à ń ṣe kí ni o à ń revive ẹ̀ padà nìyẹn ṣèbí sílò yẹn náà bá ṣe revive ẹ̀ padà kọ́lọ́n ṣe bá revive ẹ̀ padà nìyẹn we can do likewise in all our services and God will help us in Jesus' name. Kò sí èyí tó kàn á jẹ́ kò sí èyí tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ kọ́rọ̀ kankan mọ́ ààrẹ anybody mọ́ tá la rí Kristi so then ẹ jẹ́ ká wo ìṣe àwọn àpọ́sítélì orí karùn-ún ẹsẹ̀ kejìlélógójì Acts of Apostles chapter 5 verse 42 Acts chapter 11 verse 19 to 21 then Acts chapter 20 verse 19 to 21 again. Nínú wo ṣé ní tẹ́ḿpìlì àbí nínú ilé nínú ilé ó ní wọn kò dẹ́kun nínú tẹ́ḿpìlì àti nínú ilé ilé báyìí nínú ilé láwà tàbá ṣe ní church àwa ní tẹ́ḿpìlì ẹ̀tẹ̀lẹ̀ wọn kò dẹ́kun so àwa náà ò gbúdọ̀ dẹ́kun ẹgbẹ́tẹ̀ sí tẹ́ bá wo ìjọ Ọlọ́run lónìí àwọn èèyàn ti dẹ́kun àti wàásù ọ̀rọ̀ Ọlọ́run owó táwọn èèyàn ń lé nísìnyí oníkíni owó ẹni iṣẹ́ ìsìn tí o bá ti yọ owó sí tí o bá ti dá offering àrí pásọ̀ tí o fẹ́ ní dá sí tí o bá ti ní yọ owó tí o bá ti ní yọ pé ẹgbà Jésù á ràn yín lọ́wọ́ àdúrà yín á gbà àwọn èèyàn fẹ́ ṣe praise the Lord Acts chapter 11 iṣẹ́ àwọn àpọ́sítélì orí kọkànlá chapter 11. Àwọn tí a sì túká káàkiri ní ti inúnibíni tí ó ṣe ìtẹ̀lé Séfánù wọ́n rìn títí dé Fẹ́níkè àti Kípù àti Áńtíókù wọn kò sọ ọ̀rọ̀ náà fún ẹnìkan bí kò ṣe fún kìkì àwọn Júù. Wọ́n ní now they which were scattered abroad upon the persecution nígbà tí ẹ̀gàn dé wọ́n sá lọ bó táwọn ọmọ ẹ̀yìn wọn ò sọ fún anybody kí ni wọ́n ṣe wọ́n bẹ̀rẹ̀ sí í ṣí lọ láti dúlé dójúlé wọ́n wá sí ìrere mísì tẹ́nìkan ẹ wo ọjọ́ tọ́lọ́pàá wá ní Upper Sunday lọ́rùn ta ni wọ́n ta lọ́lọ́pàá fọwọ́ kàn ta ni ọlọ́pàá náà wọ́n ti gbóró wọ́n ní ṣe ni wọ́n ná àwọn yan kábàkábàkábàkábà àbí wọ́n ní ṣe ni wọ́n ná àwọn yẹn ṣe wọn ò tó lẹ̀ bẹ́ẹ̀ náà níjọ́ ti wedding àwọn kan bá sọ pé wọ́n tẹ̀lé ẹnìkan pé wọ́n lẹ́nìkan sọ pé ìyàwó bóyá látẹ̀ tí jí ní hospital tí wọ́n gbé lọ. ẹ bá dẹ̀ wo ìròyìn tó rọ àwọn èèyàn wa ládùúgbò wa ń bí láti gbé káàkiri jù ní ìròyìn kí ni o ìròyìn búburú wọn ò ní sọ iṣẹ́ ìyanu tọ́lọ́run ṣe inú ìjọ wọn ò rí sọ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tọ́lọ́run ṣe wọn ò rí yẹn àwọn ìròyìn tí ó dáa ẹ bá rí wọ́n ṣe kúra wọn ẹ bá rí wọ́n ṣe kó faṣọ ìjà ohun tí ò ṣẹlẹ̀ wọn ló ṣẹlẹ̀ Jésù àrùn wà lọ́wọ́ wọn ní Jésù àrùn wà lọ́wọ́ wọn ní Jésù àrùn wà lọ́wọ́ àdúrà wa gbà so gbogbo nǹkan wọ̀nyí àbúrò yàgò fún
so that iṣẹ́ Ọlọ́run á lè ṣe kí ni o á lè tẹ̀síwájú. Iṣẹ́ àwọn àpọ́sítélì orí ogún Act of Apostles chapter 20 verse 19 to 21 verse 19 to 21 actually bí mo ti fi ìrẹ̀lẹ̀ ọkàn gbogbo sí Ọlọ́run adìyẹ ọkàn gbọ́dọ̀ jẹ́ onírẹ̀lẹ̀ ọkàn yes àti omijé púpọ̀ pẹ̀lú ìdánwò tí ó bá mi nípa ìdènà àwọn Júù bí èmi kò ẹ jẹ́ kí n ṣàlàyé ibẹ̀ yẹn kó yé wa lẹ́ẹ̀kọ́ ṣé kí n ṣe ó ní bí mo ti ń ṣe pẹ̀lú kí ni o ìrẹ̀lẹ̀ ọkàn ẹ jẹ́ lọ bí lọ fún yín ṣẹ́ríṣẹ́ ìgbàlà kì í ṣe tó rọrùn ìgbà mi ẹni ẹlòmíì àṣẹ adé ọkàn ẹ adé kí ni o adé ọkàn ẹ ìwọ ni wàá tún lọ bẹ̀ wọ́n ẹgbẹ́ ní ṣebí church wa ẹ̀ mo ti rí pásọ̀ tó sọ fún mi pé look ẹ jẹ́ kó mú bá bishop kúrò bẹ́ẹ̀ yẹn pastor àmì pastor mo ní come with a difference ẹgbẹ́ ní pé kó dákẹ́ kí ni o ìyàtọ̀ wà ń bẹ̀ you are a pastor àmì pastor ṣé ìyàtọ̀ sí ń bẹ̀ ìwádìí mo tún sọ̀rọ̀ yẹn báyìí ó ṣe kí ni o ó ń pa mí lẹ́rìn Jésù àrùn wà lọ́wọ́ ẹ̀sùn. Mo tún sọ̀rọ̀ yẹn báyìí ó tún pa mí lẹ́rìn màá mọ̀ wọ́n wá mi màá kàn rẹ́rìn. Ẹgbẹ́ tẹ̀sí ẹ̀ pásítọ̀ àmì pásítọ̀ kíní kankan tó bá yọ bíṣọ̀pù kúrò ń bẹ̀ bíṣọ̀pù nìkan tó yọ kúrò ń bẹ̀ ìránṣẹ́ Ọlọ́run ni yín ìránṣẹ́ Ọlọ́run lèmi náà. Mo ṣàdúró òkun wa wò pẹ̀lú ìyanu ẹgbẹ́ tẹ̀sí ó dàbí headmaster ẹgbọ́ ó wá ní ọmọ primary 6 pé kó máa kọ́ wọn ọmọ class 1 tó ó wá wo teacher wá wo headmaster pé sísà tún bá yọ headmaster kúrò bẹ́ẹ̀ ẹ̀ kọ́yàn master ní master lèmi náà ẹ jọ ṣe yàtọ̀ síbẹ̀ dáre lọ́rọ̀ ṣé yàtọ̀ síbẹ̀ ìyàtọ̀ yẹn kù gbọ̀rọ̀gbọ̀rọ̀ ẹgẹ́ tẹ̀ ń sìn ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kí la ń láti ṣe a ń láti fi àyè sílẹ̀ fún Ọlọ́run láti ṣe kíni o láti lò wá bẹ̀rẹ̀ ní ìrẹ̀lẹ̀ ẹdúbẹ̀ yẹn kà mo ti ń sìn bí mo ti ń fi ìrẹ̀lẹ̀ ọkàn gbogbo sí Olúwa àti omijé púpọ̀ àtòmíjì púpọ̀ àwọn nǹkan bí àwọn ẹgbẹ́ lójú àṣẹ agbomijé lójú wa èèyàn ti sọ̀rọ̀ sí mi rí ní church bẹ́ẹ̀ tí mo sunkún bí ọmọdé lẹ́yìn kankan ò lè fẹ́ bá nà mí kí ló fà á mo gbé èmi náà lè kúkú báyìí mo kò ṣeé sọ fún yàn torí tó bá sọ fún àwọn ẹlòmíì nínú ìjọ ẹlòmíì àsọ̀gbàgbọ́ nù ẹlòmíì àwọn kí wọ́n ti fi ṣọkùnrin yìí sí òun nọ́sẹ̀sì kò lè yí wọn bíbélì ní àwọn tí òye wọn ṣe kí ni o tó ṣòkìkì kí ló fẹ́. èyí àti ti bẹ́ẹ̀ ṣé aago mélòó ló máa wá 5:30 ẹni kó wà ó máa parí sí i. àti omijé púpọ̀ pẹ̀lú ìdánwò tí ó bá mi nípa ìdènà àwọn Júù bí èmi kò ti fà sẹ́yìn láti sọ ohunkóhun tí ó ṣàǹfààní fún yín àti láti máa kọ́ yín ní gbangba àti láti ilé dé ilé tí mo ń sọ fún àwọn Júù àti fún àwọn eléni pẹ̀lú ti olùkùwàdà sípa Ọlọ́run àti ti ìgbàgbọ́ sípa Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ rí i pé ṣe rí ilé
jèrè ọkàn, ó lẹ́gbin, ó lábùkù, ó lè ní ayọ̀, ó lè lówó lórí, torí pé iṣẹ́ kan oṣù tí Ọlọ́run kà pé iṣẹ́ àwọn ọlọ́gbọ́n, ó lẹ́nikẹ́ni tó jèrè tó yí ọkàn padà pé ló pé omi ọlọ́gbọ́n ni. Ẹgẹ́tẹ̀ sí lórúkọ Jésù ọlọ́gbọ́n lolúwa yóò ṣe wá. Ṣùgbọ́n ẹ wo àwọn ààlà kọjá, a gbọ́dọ̀ jẹ́ oníkíni onírẹ̀lẹ̀ ọkàn. Ẹgẹ́tẹ̀ sí iṣẹ́ náà nígbà míì wàá nígbà tó bá wo ìṣòro tẹ́lómi ńlá kọjá, omi jáde lójú ẹ, àdánwò oríṣiríṣi. Ẹgẹ́tẹ̀ sí ó ní Paul àbọ̀wá pé wo ìdánwò tó bá mi nísinsìnyí, àwọn kan fi ṣe ẹ̀yẹ, àwọn kan fi ń rẹ́rìn-ín, àwọn kan fi ń sọ àwọn kan wò pé wọ́n kàn mí orí ẹ̀ má dá lóhùn. Ẹgẹ́tẹ̀ sí orí bẹ̀ fún Jésù náà. Ẹgẹ́tẹ̀ ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kò kórí Jésù, kò kórí àwọn àpòsílẹ̀ ṣẹ́gun. Lórúkọ Jésù àwa náà ṣẹ́gun, àwa náà kórí. Ohun tí ìbíbà yẹn sọ fún wa ni pé nígbà tá a bá ń la onírúurú àwọn ìṣòro tàbí àdánwò kọjá, ẹ jẹ́ ká ka gbogbo rẹ̀ sí nínú sí ìyè. Lójú ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ ní àkókò ìsìn ìjọ ìbílẹ̀ wọn á ní wọn kí n ṣe ìrànṣẹ́ Ọlọ́run àbí torí kíni torí kò gba àgọ̀ láàyè, torí nǹkan táwọn lè compromise ni ò lè compromise ẹ̀. Ẹni tó ti mú wá sí wá church wa kó wá wàásù tó wá condemn wa àbí kí ló ṣẹlẹ̀ níjọ́ Friday? Àjọ jókòó, àjọ sọ̀rọ̀, ó dẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn ní kòríta kan mọ̀ pọ́n sunkún ni. Ẹgbẹ́ sí ó dẹ̀ ń lament kó tó di pé ẹwà dé mo ní kẹ́ wọlé. Ó ní bàbá olùjẹ́ sọ́dọ̀ olóhùn kábàámọ̀. Ó ní torí pé kò yé òun dáadáa nígbà náà. Ó nígbà tó wá títò òun wá ṣẹlẹ̀ sóhun. Ó lóun ti ń wáàyè kóhun rí mi kóhun ṣàṣẹ̀kùn mi pé kí n jọ nítorí Ọlọ́run kí n dáríjì. Mo ní láti jẹ́ ẹ̀mí ti dáríjì ẹ̀. Olóòṣè mi ẹ ti mọ ẹni tó wà ẹ ti mọ ẹni tó ń sọ̀rọ̀ sí i. Ó ní ìgbà tí tòun ṣẹlẹ̀ sóhun, ó ní jẹun mọ̀ pé wọ́n ń pè òun ní babaláwo báyìí, wípé wọ́n ń pè òun lóògùn báyìí. Ẹ̀gbọ́n ṣé kò lágbára? Ṣé kò lágbára? Mi wá ń ṣe àkúlẹ̀ náà pé kò lè tó yẹn. Òun tẹ̀ ti báyìí ní ìjà, bàbá yẹn wọ́n kọjá. Báyìí ló wá ṣe. Ó lóun sọ bẹ́ẹ̀ náà, pé òun mọ̀ pé tóun bá rí mi òun akọ́gbọ́n kan. Mo ní rárá o, èmi kọ́ Ọlọ́run ni o. Wọ́n á ṣàlàyé fún àwọn nǹkan tó máa ṣe àwọn tó ti bájà máa bá ẹnìkan ní ìjà. Mo ní nǹkan táwọn fẹ́ kó máa ṣe káàkiri nìyẹn. Òun ló máa bẹ̀ẹ́ jẹ́ níwájú wọn. Òun láwọn bẹ̀ẹ́ jẹ́ níwájú wọn. Á fẹ́ kó àwọn náà wá dé wọn wá rí ẹwà tó wá sọ̀rọ̀. Ọ̀wá fara ya. Àwọn padà ṣùgbọ́n òun sọ fún yín pé irú èèyàn báyìí ni. Ẹgẹ́ tó rọ̀ ní sí i. Òun ló máa polè kó wájà, òun ló máa polóko kó wájà kíni o. Òun kan wọ́n fẹ́ rọ́bìṣì ẹ ni. So nígbà táwọn yẹn bá ti dé tó bá ti béèrè bẹ́rẹ̀ wá kó máa tẹ̀ sí nǹkan kan. Tó bá jẹ́ kó wá jẹ́ kó sọ gbogbo nǹkan tó sọ máa wulẹ̀ ìgbà ṣèbí èèyàn mo á sọ fún mo á sọ tèmi fún ẹyọ kan péré mo sọ fún mo ní ọmọ ìjọ awàásù tán ní church nígbà tó di Monday ó dẹ̀ pè mí Peter dáàdì ẹ ti wàásù fún wa lánàá. Òun ti gbọ́ wàásù yìí o. Wàásù yìí dẹ̀ wọ̀ ọ́ létí tó ti bá òun wí, òun ti mọ̀, òun dẹ̀ ti sọ fọ́lọ́run pé òun á ṣàtúnṣe. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ń kọ́. Ẹ̀gbọ́n ó lẹ́yìn ń kọ́. Wọ́n á béèrè pé date of birth ẹ̀ sọ. Wọ́n á rí pé date of birth ẹ̀ ìjọ́ tí mi fàyè mi fún Kristi kan wọn ò tí ì bí lọ́dún yìí. Ẹgẹ́ tẹ̀ sí wọ́n wá ní òun tó kọjọ́ èmi ń kọ́ mo ní kí ni mo ṣe o. Ó ní ọ̀rọ̀ ya ṣé mi ò lè dáríjì mi lẹ́mìí dáríjì mi mo ní ṣé ó ṣẹ̀ mí. Mo ní ìwọ ìwà lára àwọn tó sọ pé mò ń fẹ́ ní ṣọ́ọ̀ṣì yìí. True or false? Ó ní dáàdì ìgbà yẹn ti kọjá. Mo ní ó ti kọjá. Lọ́dọ̀ tí ó ti kọjá. Ó dáa. Èmi ò bá jà kò bá mi ò bá jà náà. Ẹ sọ fún pé kó lọ bẹ ìjọ. Ó ní ṣé yẹn nìkan ní wá lọ nígbà tó ti jẹ́ kẹrin ẹ̀ wá tó pè mí. Dáàdì ọ̀rọ̀ náà ṣù wọn mo ní rárá kò ṣù ẹ̀. Ó sọ pé ibi tó ọ̀rọ̀ náà ti gbẹ́ èmi pé èmi ti ṣàtúnṣe. Ó
ó yá ọba sọ fún wa ó ní láyé òun ló ti pinnu kò síjọ́ tó gbọ́dọ̀ ẹni tó sọ̀rọ̀ gan mo ní ẹ̀ tó sọ̀rọ̀ torí pé ṣé ẹ mọ̀ pé tẹ́mi ò bá fi sùúrù sí kí wọ́n pé tí ó yẹ ò pé ni irú ẹ̀ sọ fẹ́mi pé kí wọ́n á ní wọ́n ti sọ bẹ́ẹ̀ àbí kò ní sọ bẹ́ẹ̀ so irú ẹ̀ máa ṣẹlẹ̀ nígbà míì ṣé irú ẹni náà ló fẹ́ wàásù fún mi ṣé irú gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ẹ má jẹ́ kí gbogbo ìrìn o ó jẹ́ kó tún ní nìsí ó ti yín sí ó ní nínú ìrẹ̀lẹ̀ mi ẹ kábẹ̀yẹ dáadáa nínú kí ni verse 19 serving the law. bí mo ti fi ìrẹ̀lẹ̀ ọkàn gbogbo sí Ọlọ́run. a lè ṣe Ọlọ́run ní ìgbéraga o olùbíbélì sọ pé Ọlọ́run kọ bíjà sí àwọn ìgbéraga ṣùgbọ́n ojú bá àdúrà wọn ìrẹ̀lẹ̀ ọkàn jẹjẹrẹ a ò lè fi ìgbéraga sí Ọlọ́run. èmi fúnra mi mo jẹ́rìí ara mi lọ́ni o humble yourself bàbá ṣàánú mi nígbà mo ṣọ̀gùn sí ọ lára o àbíyamọ ọ̀run nígbà mo ṣọ̀gùn tí mo ṣọ̀tẹ̀ sí ọ lára bàbá àbíyamọ ọ̀run bóyá bàbá mi olùtọ́jú mi wọ́n ló jẹ́ báyé abẹ́rẹ́ ìyá ti múra church ó ti wọṣọ funfun tó funfun nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́ ó kàn ní kó ń gbé ọmọ múra kó ń gbá kó ń mú napí ẹ̀ kó dé napí fún ó kàn pẹ́pẹ́ pàà sí gbogbo aṣọ tó wọ̀ sáà nítorí ẹ̀ kó ju ọmọ yẹn sínú náà àwa nítorí ẹ̀ kó dàda bò lórí àwa nítorí ẹ̀ kó gbọ́ ọmọ lórí wò é kí ló máa ṣe ẹ́ á tún gbọ́ ọmọ yẹn jáde ní aṣọ díẹ̀ nù àwa mú aṣọ ẹ̀ tó bá ṣe é fọ̀ á fọ̀ tí ò bá ṣe é fọ̀ á pààrọ̀ àwa míì abẹ́kọ̀ọ́ Ọlọ́run ṣe rí pẹ̀lú wa ojoojúmọ́ là ń ṣẹ̀gbìn sọ́lọ́run lára ṣùgbọ́n ṣé ó fi bí wá ó ṣàdúró pé àárọ̀nù. As you go to win soul, don't condemn anybody. Just make them to see reason why they have to be their life. Ẹ kàn jẹ́ kó rí ìdí tó fi láti fàyè wọn fún Kristi. Nígbà tá a bá ṣe nǹkan wọ̀nyí, ẹ rí i pé á jẹ́ kí àwọn gan kí ẹsẹ̀ wọn kún fẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ á lè tún ìgbàgbọ́ àwa náà ní ọwọ́ lórúkọ Jésù ọ̀rọ̀ wa dayọ̀ lórúkọ Jésù ọ̀rọ̀ wa dayọ̀ lórúkọ Jésù ọ̀rọ̀ wa dayọ̀ mi ò ní fẹ́ gbà wá lákòókò púpọ̀ lẹ́nu torí ọmọ tó ń lọ lẹ́sìn àbí lórúkọ Jésù àárùjú rẹ Ọlọ́run it's 5 o'clock and I sọ pé 3 to 5 àbí otherwise mo ti fẹ́ sọ̀rọ̀ preparation for evangelism fact on soul winning on evangelism then tidbits on evangelism àwọn ọ̀rọ̀ yànjú kéékèèké on evangelism then do's and don'ts of evangelism àwọn ohun tó yẹ ká ṣe àwọn tó yẹ ká ṣe àwa lọ ṣe gbogbo yẹn á máa sọ ní next week tí Jésù ò bá tí ì dé then àwa sọ 4 major method of personal evangelism àwọn ètò tẹ́mi ti ṣe kalẹ̀ fún tòní nìyẹn then how to share how to care how to pray how to invite them and make them good Christians and God will help us in Jesus' name. I say God will help us in Jesus' name. Amen. I say God will help us in Jesus' name. Amen. Praise the Lord. Hallelujah. Any question níbi tá a ṣe dé tí ó yé wa dáadáa ṣé èdè mi ò le jù. So any question? Ìbéèrè. Alo ní ìbéèrè. Tó ní má jò dá mi lẹ́bi. Ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mo gbọ́ lónìí má jò bọ́ síta lẹ́bi fún mi. Olúwa fi tó ayé mi ṣe. Olúwa fi rà mí padà. Má ṣe mí lérò ọ̀run àpáàdì. Má ṣe mí ní gate man lọ́rùn àpáàdì. Ẹnìkan wo rẹ̀ tí ó lóun á ṣe gate man lọ́rùn àpáàdì. Ẹ̀wọ̀n kó ti condemn ara ẹ̀. Olúwa mú mi délé. Olúwa kà mí yẹ. Gbogbo àmúyẹ tí mo nílò. Prayer point yẹn náà nìyẹn. Gbogbo àmúyẹ tí mo nílò láti jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run Olúwa fi fún mi.
Olúwa ràn mí lọ́wọ́ fún mi lámúyẹ ní ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Olúwa kà mí yẹ, kà mí yẹ, Ọlọ́run kà mí yẹ, kà mí yẹ, bàbá rere kà mí yẹ ní ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Ọlọ́run kà mí yẹ, bàbá kà mí yẹ, Ọlọ́run kà mí yẹ, kà mí yẹ, bàbá rere kà mí yẹ ní ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Ọlọ́run kà mí yẹ, bàbá. Olúwa kà mí yẹ ní ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Ọlọ́run kà mí yẹ. Má jẹ́ dẹni ìtanù, ẹ̀mọ́ má jẹ́ dẹni ìtanù. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa kà mí yẹ. Jésù olùgbàlà mú mi délé, bàbá mú mi délé, mú mi délé, Ọlọ́run mú mi délé, ẹ̀mí mọ́ mú mi délé, ọba áńgẹ́lì àti ènìyàn mú mi délé. Má ṣe mí lérò ọ̀run àpáàdé. Bàbá má jẹ́ jẹ́ olùkọ́ tàbí olùgbọ́ ọ̀rọ̀ rẹ nìkan, bàbá ṣe mí ní olùṣe ọ̀rọ̀ náà. Olúwa ṣe mí ní olùṣe ọ̀rọ̀ náà. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa tó ayé mi ṣe. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ yìí ṣe àwòtán ayé mi, jẹ́ kó fi iyè fún ayé mi. Olúwa ṣe torí pé ó ti gbà mí. Ó ní fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àdúrà kan pàtàkì tí mo fẹ́ ká gbà ní má fi ṣe mí ní àfẹnujẹ́ Kristẹni. A pe orúkọ Jésù nígbà mẹ́ta. Má ṣe mí ní ẹni tó fẹnu jẹ́ Kristẹni. Má ṣe mí ní àforúkọ jẹ́ Kristẹni. Má ṣe mí ní Kristẹni tó kàn lọ ilé ìjọsìn lásán. Olúwa ṣe mí lójú wú ọmọ. Ó lè yí àwọn tó gbà á gbọ́, àwọn la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Àní àrí àwọn tó gba orúkọ rẹ̀ gbọ́. Olúwa fún mi lẹ́mìí ìgbàgbọ́ ààyè. Fún mi ní ìgbàgbọ́ ààyè. Ìgbàgbọ́ tó yè koro. Give me a living faith. Ìgbàgbọ́ ààyè. Ìgbàgbọ́ ààyè tí mi ò fi ní kú sọ́nà bí ẹ̀fín, tí mi ò fi ní ṣe ní kùsẹ̀gbẹ̀tì. Fún mi ní ìgbàgbọ́ ààyè èyí tí gbogbo ènìyàn yóò fi mọ̀ pé ojúlówó ọmọ Ọlọ́run lè mi ń ṣe. Olúwa fún mi ní ìgbàgbọ́ ààyè tí mi ò fi ní ṣe ní àṣetì, tí mi ò fi ní ṣàṣetì láyé, tí wọn ò fi ní kọ orúkọ mi sínú ìwé ọ̀run àpáàdé. Fún mi ní ìgbàgbọ́ ààyè tí wọ́n á fi kọ orúkọ mi sínú ìwé ìyè. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́. Má jẹ́ dẹni ìtanù, má jẹ́ dẹni ìtanù, má jẹ́ dẹni ìtanù, ẹ̀mí mọ́ má jẹ́ dẹni ìtanù, ọba áńgẹ́lì àti ènìyàn má jẹ́ dẹni ìtanù, olùràpadà ẹ̀dá má jẹ́ dẹni ìtanù. Olúwa kà mí yẹ, ṣe mí ní tìrẹ, ṣe mí ní tìrẹ, ṣe mí ní tìrẹ, ṣe mí ní tìrẹ. Olúwa mo yọ̀ǹda fún ọ, jẹ́ kí ayé mi kó wù ọ́. Jésù Olúwa wa. A lọ gbàdúrà yìí náà tó ṣe pàtàkì. Olúwa jẹ́ kí n fi ayé mi wù ọ́ látòní lọ. Òwúrọ̀ mi, ẹ dá mi lóhùn. Òwúrọ̀ mi, Ọ̀sán mi, ọ̀sán mi, alẹ́ mi, alẹ́ mi, jẹ́ kó wù ọ́. jẹ́ kó wù ọ́. Ṣé táyé wa bá ti ń wu Ọlọ́run ó tán àti bọ́, gbogbo ayé ò lè borí èèyàn. Táyé wa bá ti ń wu Ọlọ́run, òun gangan fúnra ẹ̀ la máa ja ìjà wa. Òun gangan fúnra gbogbo ń tààrọ̀ kókò lè ṣeé ṣe, á ṣe kí ni o, àwa bẹ̀rẹ̀ sí ṣe wọ́n nírọ̀rùn. Jẹ́ ká gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lágbára Jésù Ọlọ́run ayérayé. Bàbá jẹ́ ká yé mi wù ọ́, jẹ́ ká yé mi wù ọ́, bàbá jẹ́ ká yé mi wù ọ́, ọmọ jẹ́ ká yé mi wù ọ́, bàbá ọmọ ẹ̀mọ́ jẹ́ ká yé mi wù ọ́, jẹ́ ká yé mi wù ọ́, jẹ́ ká yé mi wù ọ́. Ibi tí mo ti ń wù ọ́ má jẹ́ kí èṣù gbàbẹ̀ lọ́wọ́ mi. Ibi tí mo ti ń wù ọ́ má jẹ́ kí èṣù gbàbẹ̀ jẹ́ ẹran ara má jẹ́ ó gbà lọ́wọ́ mi. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa kà mí yẹ, Olúwa kà mí yẹ, Olúwa kà mí yẹ, Olúwa kà mí yẹ. Olúwa jẹ́ ká yé mi kó wù ọ́. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi jẹ́ kó wù ọ́. Ọlọ́run jẹ́ kó wù ọ́. Ọba áńgẹ́lì àti ènìyàn jẹ́ kó wù ọ́. Àjíǹde àti ìyè jẹ́ kó wù ọ́. Apá ńlá tó lágbára jẹ́ kó wù ọ́. Jẹ́ kí ayé mi wù ọ́. Jésù olùgbàlà mú mi délé.
mú mi délé má jẹ́ dẹni ìtanù Olúwa kà mí yẹ ràn mí lọ́wọ́ má ṣe mí lóhun ìlú àlòpàtì Olúwa ṣe mí ní tìrẹ títí dópin ní orúkọ Jésù Kristi Olúwa wa ní orúkọ Jésù Kristi Olúwa wa bàbá wa àti Ọlọ́run wa a dúpẹ́ fún ọ̀rọ̀ yìí tí ẹ mú jáde ní ọ̀sán yìí a dúpẹ́ fún àwọn ibi tẹ́ ti bá ayé wa pàdé a dúpẹ́ fún àwọn ibi tẹ́ ti fi ọwọ́ tọ́ wa bàbá ológo àtọlọ́lá jùlọ Olúwa gbọ́ ọpẹ́ wa bàbá ẹ gba àyìn wa ẹ ti bá wa sọ ọ̀rọ̀ yìí ọwọ́ tẹ́ fi mú jáde sí wa lénìí òun ni ọwọ́ ìrùtúrà àti ìrọ̀rùn wípé àwa ní ìyè ayérayé wípé a gbọ́dọ̀ jẹ́ onírẹ̀lẹ̀ ọkàn a gbọ́dọ̀ jẹ́ onítẹríba ènìyàn a gbọ́dọ̀ ní àwọn àmúyẹ èyí tá a fi lè jèrè ọkàn tá a fi lè yí àwọn ọkàn padà sí ọ̀dọ̀ yín bàbá ológo jùlọ ẹgbẹ́ ọgbà wa bàbá ẹgbẹ́ àyín wa agbára láti ṣe ìfẹ́ rẹ̀ Olúwa gbé wọ̀ wá agbára láti ṣọ̀bọ̀ tó àti bó ti yẹ Olúwa gbé wọ̀ wá májàlẹ̀ ní ìtanu májàlẹ̀ ní ìtanu Sátánì má lè fi wá ṣèrè Olúwa kàwáyé Olúwa kàwáyé Olúwa kàwáyé Olúwa kàwáyé láti ń di àwọn olóòótọ́ dáfíjọba rẹ̀ ṣèrè bàbá ẹ ràn wá lọ́wọ́ Kristi ju gbogbo rẹ̀ lọ jáyọ kátólì mú wa dé ilé mú wa dé ilé bá ti pèsè ọkàn wa láti máa jèrè ọkàn sí ìjọba yín agbára láti ṣiṣẹ́ náà ìmísí àti àtìlẹ́yìn láti ṣiṣẹ́ náà láì bójú wẹ̀yìn tí òfin ní sú wa tí òfin ní rẹ̀ wá tá a fi ní rẹ̀ gbé jẹ́ ẹ̀gàn tá a fi ní wo ti àbùkù tá a fi ní tún wo ti ẹ̀gàn ènìyàn tá a fi kọjú wa dé òkúta líle síwájú ìtẹ́ àánú yín Olúwa gbé wa wá bàbá ẹ ràn wá lọ́wọ́ nínú àgbà gbogbo àgbà tá a bá ti ń la ẹnu wa bá àwọn ènìyàn sọ̀rọ̀ rẹ jẹ́ kí àṣẹ tẹ̀lé àṣẹ ọ̀rọ̀ yóò tẹ̀lé má jẹ́ mú àṣẹ ọ̀rọ̀ lọ́wọ́ wa dáa ẹ ràn wá lọ́wọ́ ọmọ yìí wa kó ṣẹ́.